káàbọ̀ mọ́mì mi. Ẹ káàbọ̀ mà. Ẹ ṣé mọ́ mi. Ẹ ṣé gan ni mà. Abiodun. Ọmọ wọn ní gbọ́njọ́ ìloro. Ọlọ́jọ́ ìbí bàbá Israel. Bàbá tèmi tọ́pẹ́. Happy birthday. Bóyá bàbí Moses ré ọlọ́jọ́ ìbí o. Happy birthday to you. Celebrate. Sórí pé ọlọ́jọ́ ìbí o, bàbá gbéra sókè o. Happy birthday to you. Celebrate. Bàbí Moses ló ní kí n máa wí pé àyè ọpẹ́ yọ. Ilé ayé tilẹ̀ lé gbogbo. Àyè ọpẹ́ ti yọ. Nínú òkùnkùn tẹ̀lá kọjá. Padà já sí rè. Padà já sáyà o. Àlù ló fi fà ẹ́ lọ́wọ́ dání. Bébí ṣe rere. Ìdí ikú kékeré ọ̀gá ògo. Orí bàbí Moses, ìwọ ló mú wọn wà láàyè. Ìwọ ló sọ wọn di òní. Ìwọ ló jẹ́ kọ́tayọ̀ wọn òye. Bàbí Moses pátápátá o. Absolutely. Pátápátá la dá ẹ láre. Kò dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la dá ẹ láre. Kò dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la ti dá ẹ láre. Má dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la ti ṣẹ́kù fún ẹ. Má dúpẹ́ òde. Lórí pé bàbá tí dákóso ayé rẹ̀ yìí o. Bàbá dá ẹ láre ní oṣù jọ. Bàbá tí dákóso ayé rẹ̀ bàbí o. Bàbá dá yín láre ní ẹ̀ṣẹ̀ yìí o. Pátápátá o. Absolutely. Pátápátá la báyìí ṣe ò nínú ayé. Pátápátá o. Absolutely. Pátápátá la dá yín láre kẹ́ máa dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la ti dá ẹ láre má dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la ti ṣẹ́kù fún ẹ má dúpẹ́ òde. Ìṣẹ̀dá yín ó ti tú yín sílẹ̀. Ìṣẹ̀dá yín ó ti ṣàánú fún yín. Bàbá gbé ilé ẹgbẹ́ ọmọ ayé o. Májú mọ́jọ ṣẹ́wọ̀n. Òkú ìdílé yìí, òkú ìlú yìí. Bàbá gbé yín lékè kẹ́ máa jó. Òkú jẹ́ kẹ́ fọdún yìí kẹ́ máa dúpẹ́. Bàbá dá yín láre ní ẹ̀ṣẹ̀ yìí o. Pátápátá o. Absolutely. Pátápátá la ti dá ẹ láre má dúpẹ́. Pátápátá o. Absolutely. Pátápátá la ti ṣẹ́kù fún ẹ má dúpẹ́ òde. Bàbí Moses, orí ti báyìí ṣe. Ẹ máa jó kẹ́ máa yọ̀. Orí ti báyìí ṣe. Ẹ máa jó kẹ́ máa yọ̀. Ọlọ́pẹ́ wá sọ pé. Ẹ máa jó kẹ́ máa yọ̀. Ọlọ́jọ́ ìbí o. Ẹ máa jó kẹ́ máa yọ̀. Bàbá tèmi tọ́pẹ́ máa yọ̀. Bàbá Olúmídé bàbá àdúrà o. Mo ní ìdájọ́ ìlóró. Ọmọ wa ọmọ ẹ̀kún. Ọmọ oyè mo bá rọ̀dé. Ọmọ àdùn àkókò kẹ́ẹ̀tọ́ mẹ́mú. Ọmọ wọn ní ìdájọ́ ìlóró yìí. Bàbá kẹsàn-án ọdún láyé. Oko jàjà kókó wo ní ìgbàjọ́. Bàbá yé ní wọn kàkí. Ṣé ìlàmẹ́lẹ́rẹ̀ àjẹbọ? Ọmọlẹ́rẹ̀ abẹ́rẹ́ bọ̀. Ọmọ olórí ogun yé mo bá ròde. Ìran ìgbàjọ́ kì í jẹ̀kọ́ yangan o. Ìran ìgbàjọ́ kì í jẹ̀kọ́ bàbá. Ìgbàjọ́ kì í jẹ̀kọ́ yangan. Èèyàn bá lè fi èkùrọ̀ ẹ̀bùn fún ìgbàjọ́. Ọmọ wọn ní ìgbàjọ́ ìlóró. Ṣé wọ́n lọ́mọ ẹ̀sẹ̀ rí? Ọpẹ́ tán, ọmọ kú bí o. America connection mi. Happy birthday to you. Orí ti bá ẹ ṣe o. Kẹ́ máa jó kẹ́ máa yọ̀. Kẹ́ máa jó kẹ́ máa yọ̀. Ẹ̀dá ti bá ẹ ṣe o. Kẹ́ máa jó kẹ́ máa yọ̀.
Happy birthday to you, Mami Moses, Abiodun. Happy birthday to you, long life and prosperity. It's a beauty. Wasamodun, Nalele du Mariaba. Everybody go, I said you let go. Ọ̀rọ̀ bí ẹkún o, ìbọn ògo. Ìgbọ̀dún ọdún kan, wá pé láyé. Happy birthday to you. Long life and prosperity. Ọmọ wọn ní ìdájọ́ òdòrò. Pẹ̀lẹ́ o, bàbá mi. Torí wọ̀ tọ́lọ̀ ń gbèrò. Àwọn sọ́pẹ́ kan ṣubú. Wọ́n ti mọ̀ pé yẹn náà ò lè yẹ rẹ̀. Wọ́n ò lè yẹ mú. Happy birthday to you. Long life and prosperity. Ìgbọ̀dún ọdún kan ni. Mi kò pẹ́ lórí ilẹ̀ yìí. Àríkẹ́ ṣe é o. Mo bá sọ pé wọ́n láwẹ̀ ti kì í ẹ̀. Máa gbọ́. Ìyá ńlá Jèmí Olúfúnkẹ́ ló ní kí ẹ̀ ọmọ wọn ní sáké ọ̀rọ̀gẹ́. Àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ó ní kí n sọ pé happy birthday to you bá mi Moses. Bàbá dáadáa. Ó ní kí n kí ẹ̀ o. Àwọn Dr. Michael Lau. Ó ní kí n kí ẹ̀ o. Bébè òkú gbọ́dọ̀. I wish you happy birthday. Very many happy returns. I wish you happy birthday. Very many happy returns. Mo rí yín o, bàbá mi, bàbá ọkọ mi, Daddy Anthony Bakare. Màá kí gbogbo wa o, ẹ̀yin bàbá àti màmá mi tẹ̀ sí síwájú. Ká tó tẹ̀síwájú ẹ jẹ́ ká kọ́ lọ nínú àdúrà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àṣà wa ni níbí báyìí. Torí pé ohun tá a bá fi lé Ọlọ́run lọ́wọ́, òun ló máa ń bá ní kalẹ̀. Fún ìdí eléyìí, a máa lọ nínú àdúrà. Olúwa Ọlọ́run alágbára jùlọ, a gbé yín ga, ṣe yín lọ́ba. A dúpẹ́ o fún àánú tí à ń rí gbà. A dúpẹ́ ní gbogbo ọ̀nà tẹ́ ò fi wá sílẹ̀ ní ìgbà kankan. Olúwa ẹ gbọ́ pé kí ẹ gba yín wa. A fẹ́ lọ nínú ètò yín ni Olúwa. Àti èmi àti bàbá mi àti àwọn olólùfẹ́ wa tí yóò darapọ̀ mọ́ wa. Olúwa ẹ ya gbogbo wa sí mímọ́. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹnu wa àti ìṣàrò ọkàn wa, ẹ jẹ́ kí ó ti ọ̀dọ̀ yín Ọlọ́run wá. Nígbà tí ó bá di ìgbà ìkẹyìn, gbogbo nǹkan tá à ń ṣe yìí, Olúwa ẹ má fi bì wá o, ẹ má jẹ́ ká jẹ̀bi, ẹ fi iná la ètò yìí kọjá. Níkẹyìn ohun gbogbo, ká láyọ̀, ká yin orúkọ mímọ́ yín lógo. Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní kí wa ní kọ̀ọ̀kan. Mọ́mí Fúnmilọ́lá Bello, mọ́mí mi, ẹ kú gbogbo gbà, ẹ kú ìfẹ́ Ọlọ́run tẹ́ rí nínú ayé mi. Ọlọ́run ò ní pa náà ìfẹ́ náà, àjọṣe wo ò ní bàjẹ́ o, lórúkọ Jésù. Ẹ ṣé gidi gan, mo dúpẹ́. Dádì Ọláwálé Àlàbí, àwọn ọmọ Èkó, ẹ ti ní kí n má pè yín lára Èkó mọ́, àwọn bàbá ọkọ mi nìyẹn. Ẹ ṣé gan ni sà, ẹ kú gbogbo gbà. Olúwa máa wà pẹ̀lú ilé àti ọ̀nà yín o. Tẹ́ni èjì rẹ̀, ṣe ti máa ń sọ pé ó ń wù mí láti béjì rẹ̀, ṣùgbọ́n ìgbà tó wá ti rí pé tọ́lọ́run rí pé mi ò lè bí èjì rẹ̀ mọ́, ó wá fún mi lọ́mọ tí mo bá pàdé. Ọmọ mi, my godson, báwo ni? Alàgbà Táíwò Ọlátúnbọ̀sún, káàbọ̀ sí orí ètò. Bàbá mi Anthony Bakare, bàbá ọkọ mi, ẹ ṣé gidigidi gan ni, ẹ káàbọ̀ sí orí ètò. Kì í ṣe birthday wọn ti kọjá ní ọdún tó kọjá, ṣùgbọ́n a ṣe léyìí fún wọn, so ọjọ́ tán bá ti wá sí orí ètò ni máa ń dìde play fún wọn, ṣùgbọ́n ẹ ṣé gan ni sà. Ẹ ṣeun, a dúpẹ́, ẹ káàbọ̀ sí orí ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èní yìí òun ni ọjọ́
àlàmísì tí í ṣe Thursday ní èdè Gẹ̀ẹ́sì a máa ní èèyàn pàtàkì bá ṣe máa ní Thursday náà la máa ní Sunday tí ọjọ́ Sunday ni pẹ̀lú Dr. Michaela ìjìnlẹ̀ ọpọlọ tí èní ni ti dádì mi mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn Dádì Moses Abiodun Òjò a máa dìjọ fi ọ̀rọ̀ wérọ̀ bí mo ṣe máa ń sọ ní orí ìkànnì yìí gángan ni nǹkan tó kọjú sí èmi ó lè kẹ̀yìn sẹ́lòmíì kò dẹ̀ ṣe nǹkan kan so fún ìdí eléyìí gbogbo wa la ní ẹ̀tọ́ àti àǹfààní láti sọ bàbá ṣe rí bẹ́ẹ̀ ni tí ò sí wàhálà bẹ́ẹ̀ ni ìrọ̀rùn ló bá dé lẹ́ẹ̀kan sí mo kí wa pé ẹ káàbọ̀ sí orí ètò nígbà tí à ń dúró kí dádì kan wá darapọ̀ mọ́ wa a máa tẹ̀síwájú torí pé àsìkò kò sẹ́ni tó lè mú àsìkò a ò rọ́jọ́ mú solókùn rárá àti rárá ni so fún délé a máa tẹ̀síwájú ẹ káàbọ̀ bàbá mi ọpẹ́ olúwa ni ẹ ṣé gidi gan gbogbo lẹ́ńkọ́ ẹ káàbọ̀ sí orí ètò tí ẹ bá wò ètò tèmi ó pín sí ọ̀nà 3 sí 4 a máa mú lérèfé torí bí mo ṣe sọ àsìkò dúró di ẹnìkan kẹ́ni a máa kọ́ bẹ̀rẹ̀ láti orí ètò ìwòsàn ní orílẹ̀-èdè Nàìjíríà ara ẹ̀ ni mental illness wà dádì mi máa darapọ̀ mọ́ wa tí wọ́n bá dé yes inú ẹ̀ ni mental illness mi ò mọ̀ bóyá ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ nínú ìjọ aláṣọ funfun ìjọ Celestial tẹ bá gbọ́ ẹ bá mi type ẹ̀ ibi tá máa ti bẹ̀rẹ̀ nìyẹn kí ni nǹkan tó ń fà tẹ bá wò oríṣiríṣi ọ̀pọ̀ àwọn èèyàn nílùú yàn pàápàá jùlọ àwọn ọ̀dọ́ mi ò fẹ́ sọ ní èdè òyìnbó ni Colorado ó yẹ kí nǹkan tí mò ń sọ yẹn kó ti yé yín ẹ mọ̀ pé nǹkan tó léwu ni ó máa ń fa oríṣiríṣi àìsàn ọpọlọ ara ẹ̀ ni kí ló dẹ̀ ń fà kí ló máa ń mú káwọn ènìyàn ṣe ọjọ́ iwájú a máa dídí gòdè nínú ẹ̀ ṣùgbọ́n ìdí tí ta ṣe mú eléyìí wáyé ni ẹ ṣe mà tí a ṣe mú eléyìí wáyé ni ní ìjẹta nínú ilé ìjọsìn kan ní Ilé Ifẹ̀ ìjọ aláṣọ funfun arákùnrin kan ó dẹ̀ mú olùṣọ́ àgùntàn a dẹ̀ gbọ́ pé bàbá yìí gan ni wọ́n ṣe kíni wọ́n ṣe lóore olóore ẹ̀ ni bàbá tó ṣe léṣe yìí ló jẹ́ ẹ máa ti rí pé ẹni tí orí ẹ̀ bá pé kò lè ṣe nǹkan tó ṣe a gbọ́ pé bàbá yìí bí bàbá ṣe fẹ́ forí balẹ̀ níwájú pẹpẹ no bí wọ́n ṣe forí balẹ̀ níwájú pẹpẹ kí ló ṣe láti ẹ̀yìn mi ò gbọ́rọ̀ ẹ̀ rí mi ò gbọ́ irú ẹ̀ rí ẹ káàbọ̀ dádì. ẹ kú ajúmọ̀ ẹ jọ̀ọ́ má bínú sí mi. láyé mo ní ìpàdé kékeré kan lẹ́nu iṣẹ́ ni sọ. ó wà òkè sá iṣẹ́ ló ń ṣe. wọ́n ti tẹ̀ kọjá ibi tí mo expect ẹ má bínú. no mo understand sir mo understand kí n tó tẹ̀síwájú ẹ jọ̀ọ́ ẹ má bínú sir dádì Olúwọlé Bákàrè ẹ káàbọ̀ ẹ ṣé gan sir ó ṣe kókó ṣe pàtàkì dádì mi torí pé kí ni iṣẹ́ lóògùn ṣẹ́ bí Yorùbá ṣe sọ wọ́n ní ẹ rántí kíní yan sà wọ́n ní iṣẹ́ lóògùn ṣẹ́ múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. iṣẹ́ la fi ń dẹni gíga bí a kò bá rẹ̀ ń gbójúlé bí ọ̀lẹ làárí bí a kò bá rẹ̀ ń fẹ̀yìntì àtẹramọ́ṣẹ́ ẹni bàbá rẹ̀ lè lówó lọ́wọ́ kí ìyá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan tó bá gbójúlé wọn ó tẹ́tọ́ ni mo sọ àbí bàbá Fágún àkọlọ́kọ ìwé yẹn àbí àwọn kan ló sọ́mà àṣèrántí díẹ̀díẹ̀. bẹ́ẹ̀ ni bàbá òun ni ẹ ṣe gan mo láìkí kíní yan mo láìkí ẹ̀gbọ́n ni nígbà yẹn lọ́hùn a máa ha sórí ni wọ́n máa bí wá báyìí nílé ìwé ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹ ṣe gidi. tẹ́tọ́ ni mo sọ fún ẹ ohun tí a kò bá ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́ ìtẹ́bá ṣiṣẹ́ ló ń pẹ́ lọ́wọ́ ẹni iṣẹ́ rapá ìgúnpá ni iye kan something like that. bẹ́ẹ̀ ni. múra síṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ la fi dẹni gíga.
ẹ bá mi gbé fún dádì mi. Gbòòsà lẹ́ẹ̀méje ẹ̀yin aráalé, gbòòsà lẹ́ẹ̀méje. Ẹ bẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí orí ètò. Dádì mi ẹni yìí ẹni ẹ̀yẹ mo fi tọ̀wọ̀ dá orúkọ yín Dádì Moses Abiodun Òjó. Ẹ káàbọ̀ sà. Mo kì í yàrá jẹ ẹ kú wájú ẹ kú iṣẹ́ ẹ kú ètò. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa náà wọ́n káàbọ̀ sí orí ìkànnì. Àdúpẹ́ a ó pẹ́ fúnra wa lágbára Èdùmàrè. Ire lójú wa máa rí a ò ní rí bí. Ire la máa gbọ́ a ò ní gbọ́ bí. Ọ̀rọ̀ ìwé wọn ló sọ wọ́n ní irú ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Torí tí à ń sọ òtítọ́ lágbára Elédùmarè ìgò ẹ̀rọ ayọ̀ la máa gbọ́ síra wa Ọlọ́run ní ká gbọ́ ti ìbànújẹ́. Ẹ ṣé gan ni ẹ káàbọ̀ sà. Gbogbo lé ń kọ́ sà. Àlàáfíà àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Pásítọ̀ Jọmọ mi ń kọ́ ń bẹ̀ sọ o. Ó wà ń bẹ̀. Ẹ ṣé gan wa. Thank you. Ẹ pẹ̀lẹ́ ṣe àwọn aráalé náà tí wọ́n kì í sà. Ẹ ṣeun mo kí í mà ẹ káàbọ̀. A máa tẹ̀síwájú ní orí ètò tèmi sà ká má gbára wa lásìkò torí pé mo rí pé ẹ jẹ́ ọmọlúàbí Yorùbá tẹ́ nífẹ̀ẹ́ ìran yín dénúdénú tọkàntọkàn torí ẹ wò nísìnyí ẹ sọ pé ẹnu iṣẹ́ mi ti kàn síbẹ̀ ẹ sì tún wá àyè no Ọlọ́run nìkan ni ọba ẹlẹ́san tó dẹ̀ máa bá mi san yín ní ẹ̀san rere. Ìtẹ̀yìn ṣe gan ó pọ̀ jù kí ni mo ta ni irú àwa yìí jẹ́ tẹ́ fi ń fún wa ní orí ọ̀fẹ́ láti pé ká wá sọ̀rọ̀ I thank you for what you're doing. Ẹ mọ ipa tẹ́ ń kó ní ọ̀rọ̀ Yorùbá. Ntẹ́mi bá dẹ̀ ti rí èèyàn tó ń ṣe rere fún ọ̀rọ̀ pé kí a lè bọ́ gbogbo ẹrú inú tèmi máa ń dùn sí wọn ni irú èèyàn bẹ́ẹ̀ ni ìbáàjọ́ ọkùnrin ìbáàjọ́ obìnrin ìbáàjọ́ ọmọdé àbágbàlagbà kò èmi ò mọ ibi tó lúkàlẹ̀ tẹ́ni ẹ ti fẹ́ wá. As long as you are interested and I see you're genuinely interested in the Yoruba cause, you're my brother or my sister. That's it. Gbogbo yòókù yẹn àwọn ni kò máa yan. Tábà tí wàá gbára wálẹ̀ tán a lè rí i pé orí ẹ̀ ò da àbí ẹnu ẹ̀ kíní ka a lè máa búrò àwọn àgbà èèyàn kò máa ta but ká tiẹ̀ kọ́kọ́ lọ náà we need that unity and we need that support, the support of ourselves. Ẹnìkan ló igi kan dágbó ṣe ẹnìkan kò jáwádé ọwọ́ kan kò gbẹ́rù dórí àjèjì ọwọ́ ò gbẹ́rù dórí ìgbà máa ń fọwọ́sowọ́pọ̀ ni. And in this journey a gbọ́dọ̀ jẹ́ níbikíbi tó wù ká ti máa gbọ́ wa ká jẹ́ kí èdè àìyedè kó wọ àárín wa rárá ṣe ló yẹ ká fi àwọn nǹkan míì ṣoṣùn á fi kẹ́ra ni tá a bá ṣẹ́ra wa because wọ́n ní èèyàn kì í mọ̀ ní kọrí mọ́mì so a lè má ṣẹ́ra wa níbi tá a bá ti tẹ́ra mọ́lẹ̀ kájọ máa gbà fúnra wa gbé nítorí ìfẹ́ àti nítorí ìran wa nítorí ìfẹ́ ìran wa kájọ fọwọ́wọ́ lákòókò yìí ló tọ́ a gbọ́dọ̀ rí àṣìṣe ara wa kọ́lọ́n kó fún wa ṣe. Ẹ ṣeun torí pé ẹ fún mi lórí ọ̀fẹ́ yìí Elédùmarè á jẹ́ kí a bá ní ohun dáadáa ṣe pípẹ́ nílé ayé. Àmín Jésù. Ẹ ṣé gidigidi gan ni bàbá mi ọ̀rọ̀ lẹ́sọ̀ yìí o mo dúpẹ́ bí ẹ ṣe gbé mi ga bí ẹ ṣe sọ kí ni mí kí ni mo já mọ́ kí ni mò ń sọ tẹ́nì kò lè sọ ṣùgbọ́n ẹ̀yin ni kí n dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín because àìmọye àwọn èèyàn tó jẹ́ pé ẹ wò èèyàn ẹ ti sọ nǹkan kan bí ẹ sọ nǹkan kan mo dẹ̀ pé a nílò èdè àìyedè nísìn bí orin wa ṣe sọ pé Yorùbá nation yìí ti gbogbo wa ni. Bẹ́ẹ̀ni. Ó dẹ̀ gbọ́dọ̀ bá àparò kan ò ga jù kan lọ ní nínú nǹkan tó wà nílẹ̀ yìí torí orin Yorùbá náà ló lọ ló bọ̀ ó ń sọ pé bí a ṣe bí ẹrú òun la ṣe bí ọmọ ṣùgbọ́n mélòó lórí bẹ́ẹ̀ ń ṣe rí so ìyókù ó di ọjọ́ mi ọjọ́ rẹ̀ inú mi máa ń dùn ara nǹkan tí mo ṣe máa ń pọ́n yín lé àtìgbà tí mo ti bá yín pàdé mo kàn respect yín nínú ẹgbẹ́ tèmi àti yín ti pàdé sà ta ló mọ̀ a kò lè jẹ́ àná ní ọjọ́ ọ̀la ta ló mọ̀ ṣe understand mi. Mo lọ́mọbìnrin o àdúrà wà ń bẹ àdúrà sì wà ń bẹ ẹjọ́ parí ìwé ẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀. Àbí so bó ṣe jẹ́ nìyẹn àbí ara ẹ̀ náà lára ẹ̀ ohun gbogbo ó ń ṣiṣẹ́ pọ̀ fún rere bí mo ṣe sọ nígbà tá a pàdé ní rally tí mo rí ọmọ oyin ọkùnrin carbon copy yín báyìí mo ní ọmọbìnrin kékeré ni iṣẹ́ ni màá sọ pé kìnnì mo fún yín a máa ṣe bí ayé àwọn ti bàbá wa láyé ọjọ́ yẹn. Ọlọ́run kú gbàdúrà wa. Àmín Jésù ẹ ṣé gidi gan ni sà ẹ káàbọ̀. Ẹ ṣé gan ni. Ní orí ètò wa sà àkọ́kọ́ a máa bẹ̀rẹ̀ nípa ètò ìwòsàn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìbéèrè kan. Kí ni ìwòsàn? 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 Kí ni ìwòsàn?
ètò healthcare ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn sà? Bẹ́ẹ̀ni, ṣe mo kí gbogbo alẹ́ kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyálájé, ẹ káàbọ̀ sórí ìkànnì, ẹ káàbọ̀ sí ètò tòní, ẹ̀yin ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejì ọdún 2024. 29 is a very special day. Gbogbo àwọn tá a bá bí lọ́jọ́ yìí mo kí iná ẹ kú oríire torí ẹ̀kan lọ́dún mẹ́rin lẹ́nu ráyè ṣe ọjọ́ bí yín. Òòṣà ọ̀kẹ́ ajẹ́kẹ́ pẹ́ láyé o. Ìgbà ọdún kan fún gbogbo wa. So mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìpàdé. Ọlọ́run á jẹ́ kí ká ṣe dáadáa, ká ṣe láṣeyẹ. Ètò ìlera. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lénìí lórí ọ̀rọ̀ ètò ìlera nígbà kan tí ojú tèmi náà sì dúdú tí mo sì wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Màmá tó bí ìyá mi ó ṣàìsàn. Èmi ti parí kọ́lẹ́jì, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Mo wá lọ jókòó ti àwọn ẹbí ìyá mi lẹ́kọ̀ọ́. Ìjọra náà ń gbé ní táìmì yẹn. Màmá mi wá sick, so èmi ni màá lọ dúró tí wọ́n lọ sọ private hospital tó wà. Èmi ni màá lọ jókòó tí wọ́n lálẹ́. Màá jókòó tí màmá yẹn tí ilẹ̀ fi máa mọ́. Lóru ọjọ́ kan ní nǹkan bíi bóyá 2 a.m. Taxi gbé obìnrin kan àtọkọ ẹ̀ àtẹnìkan náà tó sì wọ́n wá. Ó gbé obìnrin yẹn dé. Wọ́n kò jọ gbé ìgbà tó ń wọ́ obìnrin yẹn tó ń wọ́ clinic ni. Èmi dẹ̀ sì wà ní lobby máa mọ̀ ń wo TV. Màmá wà ní bedroom ní torí wọ́n fún wọn ní private room ní hospital admission ni. Ìgbà tó máa gbóbìnrin yẹn wọlé, àṣé obìnrin yẹn ìbejì ló fẹ́ ìgè ló fẹ́ bí, apá ti jáde. Ṣùgbọ́n bóyá ẹsẹ̀ ló dẹ̀ jáde ni, ìkan náà àwọn apá tàbẹ́sẹ̀ ìkan ti jáde, gbogbo bọ́dì yòókù há sínú. Down the road, máa yẹn ti doctor tó wà ní duty lálẹ́jọ́ yẹn ti sọ pé okay, ó ti lọ ní kó máa prepare etc. Kan ṣe, ó fẹ́ gbé wọ kó lọ ṣe C-section fún obìnrin yẹn kó lè deliver ẹ̀. Gbàtọ́ prepare kíní kan tó ń sọ pé wọ́n láti deposit iye kan, mi ti rántí iye tó náà máa deposit níjọ́ yẹn. Lọ́kọ̀ ẹ̀ bá sọ kó jọ òun á lọ wọ́wọ́ yẹn wá kó tiẹ̀ gbáhùn gbéyàwó òun lọ́kàn lọ bá ń ṣe operation náà kó máa ṣe tán òun á gbówó dé yẹn ní òun kọ́ lóun lọ hospital. Àfi tó bá kọ́ deposit yìí ná, because otherwise tó ń bá ṣe surgery yẹn without deposit òun ló máa sanwó procedure yẹn, òun dẹ̀ nílò ọbẹ̀ yẹn láti san. Wọ́n bẹ̀ kò sí ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ tán. Mo fẹ́ lè máa jára mi jẹ pé kí n dẹ̀ ní owó lọ́wọ́, and look at the pain that this woman was going through. Ibẹ̀ yẹn ni ọkùnrin yẹn ti wá confess pé ilé ìwòsàn karùn-ún àwọn máa dé lélẹ̀ lálẹ́ yìí pé kán jọ ń tòrò lọ pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìyàwó òun kú, ẹ jọ̀ọ́. But the doctor told pé tó yà pé òun ló ń lọ hospital. But òun ti bá ẹni tó lọ hospital sọ̀rọ̀, òun kò sí nǹkan tó ń lè ṣe àfi kán deposit owó. And that woman was dragged the same way tí wọ́n drag ẹ̀ wọlé. This time she was more weaker. She was more weak. Wọ́n dẹ̀ tún wọ jáde bẹ́ẹ̀ tó wá mọ́tò mi dàdúró. Mọ́tò tó gbé wọn wá gan-an wọ́n ń jà sọ̀rọ̀ kò sanwó mọ́tò. Owó san. Kọ́sẹ̀ tó wá another mọ́tò tó máa gbé lómi yẹn. Ibi tó gbóbìnrin yẹn lọ mi ò mọ̀. Tó bá wọ Ọlọ́run á jẹ́ kó yẹ. Mo wá ń sọ fẹ́ nìyẹn ní ẹni tá a jọ ń sọ̀rọ̀ lẹ́ni mo ní gbogbo táìmì yẹn ni Abiola ló win election tó annul election tó invite gbé kíní so gbogbo èèyàn máa ń rántí pé Abiola is a philanthropist, àwọn tó máa ń fowó ṣàánú, àwọn tó máa ń ṣe gbà àwọ̀ kò pàṣàsùn. Àṣé madness ni thinking mi táìmì yẹn. Ẹni irú Abiola kó dẹ̀ wà ní irú kó kàn rìn kọjá ní táìmì yìí. Tó bá rí irú obìnrin yìí bá dẹ̀ sanwó hospital ẹ̀ obìnrin yìí á dẹ̀ survive, you know. That was the thinking going on in me as a youngster then, you know, young graduate, you know, fresh graduate with no job. The first taste of the Nigerian baptism. Baptism of Nigerian baptism is hell. Yes. When Nigeria baptizes you into hell, from frying pan into fire. Wow, what did it tí Abiola bá wà ń ṣe ìgbà dẹ̀. But àìmọye tó jọ àwọn Abiola lọ, àwọn tó lówó lọ́wọ́ tó pọ̀ ní káàkiri ìgboro. My question is this: why must it be the responsibility of one individual? Can I expect it? One person will be the philanthropist for all people?
Bàtẹ́ mi wá dé lu ìtàn. Tí mo wá rí pé healthcare, food and shelter, those three things, they are by right to every human being. And our people don't know any better. Àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá, èmi ò sọ̀rọ̀ gbogbo Nàìjíríà nísìnyí, àwọn ọmọ Yorùbá, we need to know that the right to healthcare, whether it's free or not, if you don't have medical insurance, they still have to treat you. So, by medical insurance, whatever, to hospital, they will still have to treat you. They cannot neglect you. Only money, standard, but the basic care will still be given to you. To buy the coup, doctor and one reason cause of death. To buy genuine reason, natural cause is a problem. Why must a woman in labor endure that type of hardship? That's wickedness of the imagine. Each time the not situation, because I can see the agony and the pain that this woman was going through. Second instance, mo ń ti alágbàdo bọ̀ ǹjọ́ yẹn ni mo ń lọ sí Ìjọra. Mo mú àwọn mọ́ọ̀lù ẹ̀. Èmi ṣì ń bẹ yellow fever kan. Mo wáṣẹ́ lọ. Yellow fever pé ẹjọ́ mo fẹ́ lọ fún interview ni. Ẹ bá mi sọ fún àwọn mọ́ọ̀lù ẹ̀ kan gbé mi sódà mi ní láti sanwó. You know, ìyẹn fi wá ṣe tẹ́ bá wà ní college ẹ máa protest bẹ́ẹ̀ ni gbẹ̀yìn nìkan ẹ máa sọ English bẹ́ẹ̀ ni gbé kíní kan. Now you coming to us asking us for favor. You know, ìkan náà policemen tó jẹ́ yellow fever ní ojú títì ní traffic. Now, a very agile man, so trying to survive as a conductor, he's a very strong, healthy man. In one flip of a second, you can tell that but and everybody was watching. No ambulance, no nothing. Because I couldn't take the side. I had to run away. There's no ambulance, nothing, zero. Mo á bèrè lọ́wọ́ àwọn ẹni tí mo bá sọ̀rọ̀ lẹ́ni pé èèyàn mélòó bẹ́ẹ̀ ló ṣe kọjú lóyún ní ikú pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Èèyàn mélòó ló ti bẹ́ẹ̀ tó ti lọ lórílẹ̀-èdè Nàìjíríà tó kú ikú tí ò yẹ kó kú. Ikú àìní, ikú ìbànújẹ́, ikú ranù, ikú ìkà. Mo ní ẹ wá sọ pé orílẹ̀-èdè Nàìjíríà máa dáa, mo ní láyéláyé kò lè dáa. Tọ́lọ́run bá jẹ́ Ọlọ́run òtítọ́, orílẹ̀-èdè Nàìjíríà ò lè survive ẹ̀. Tọ́lọ́run bá jẹ́ Ọlọ́run òdodo, Ọlọ́run tí gbé síbi ìkà, tí gbé síbi àbòsí. Orílẹ̀-èdè Nàìjíríà is an unholy matrimony, and that country will have to divide. Because of the wickedness and the foundation of that country is evil. The Yorubas have to get out of that country. That's not where we belong. We belong. But we already the tea. Ènìyàn tó ti jọ wá lójú ọmọ Yorùbá la pé àwọn ọmọ wa ọmọ ṣẹrí irú àwọn Awólọ́wọ̀ yẹn gan ọmọ náà jẹ́ sí àwọn kan ló bí wọn. Bẹ́ẹ̀. So ọmọ ni gbogbo ọmọ Yorùbá jẹ́ ọmọ. Gbogbo ọmọ tí ń jẹ́ ọmọ tí wọ́n bá ti pè ní Yorùbá. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire kò yẹ kí ìyà those three rights must be honored in that land. Ó sì máa jẹ́ nígbà tó rí rẹ̀ bá dúró lágbára Èdùmàrè. Gbogbo àwọn tó jẹ́ adarí wa. Torí èmi ò rí kí Bill Clinton níjọ́ tèmi ti wọ̀lú yìí kó sọ pé òun lọ fún medical care ní France àbí China àbí London. Mi ò rí Tony Blair nígbà tó yìí jẹ́ Prime Minister Britain kó lóun lọ fún medical check-up ní USA. Wọ́n gbé lọ fún surgery gan. Even the king of UK, the king of England now, Charlie, ọmọ ìyá Charlie, the king of England had only process surgery lẹ́yìn mẹ́ta. Wọ́n gbé láti bẹ̀ wá sí America sí Walter Reed Medical Center ní Maryland níbẹ̀ fún bí táwọn gbé US president lọ. Wọ́n gbé wá síbẹ̀ o. Why must Bola Ahmed Tinubu be going to France
and be going to London clinic or medical centers for healthcare. It will be illegal, it will be a crime. Once we do that, kì í ṣe pé a ò náwó láti ṣe ẹnìkan ṣe Bọ́lá Ahmed gan Tinubu owó tó ti kó jẹ Nàìjíríà ṣé kò lè kọ́ hospital tó better water reading ní Nàìjíríà. That's to tell you the wickedness, ìwà ìkà tó ń bẹ nínú àwọn èèyàn wa. And it is not by them, it's not only by them, it is also by design. The design of the imperialists, our imperial power, àwọn tó kó wa papọ̀ tó pé this is what they want, to continue to make Africa the source of their funding. I happen to be working in the medical field as well. Near America, mostly all medical centers work at a loss. They never make profit. I don't make profits, private investments, IT, technological innovators. All these are the people that make money, and don't ship Bezos. Those are the people that are making money. But when it comes to clinical centers, clinics, and to operate the clinic or whatever, they're always operating at a loss. Why? It is designed like that, deliberately. Designed like that. Because the battle of smooth dialysis, when you sit in that chair, one dialysis session, when you sit in that chair, the orange in price, it don't cheap with you. They need to pay insurance about $4,600 or $6,000. But for those that have good, strong medical insurance, the same dialysis and Koba needs 6,000. I'm asking 14,000, 20,000 for one seat. And you have to be on that seat for 3 times a week. Now calculate it every year. 3 times a week, and to buy some 14,000, calculate meta, let's say. You're talking about $52,000, about $42,000 or $52,000, something like that. Yes. Now you're talking $52,000 a month for 12 months a year. And I have patients that are on dialysis for 10, 15, 20, 30 years. So it is designed to be like that, to run at a loss. Now, our African leaders were for substantial heavy fines. This is how they cushion the effect of those charges. So African leaders will have to come to foreign hospitals, foreign clinics for their treatment at exorbitant, unimaginable costs. It is by design, the design of the imperialists, the colonial masters. Láfin sọ fún àwọn ọmọ Yorùbá pé bá ṣe la gbọ́n tó kò yẹ ká jẹ́ kí nǹkan tí ó tó nǹkan kó máa sọ wá di òmùgọ̀. Ta ni nítorí ẹ̀ ò pé bí ẹni tó ló ń jẹ lé tó wá lọ ń sa ẹ̀wà jẹ létí lẹ́gbẹ̀ẹ́ tọ́lẹ̀tì ẹlòmíì níta nígboro. Why are we doing that to ourselves? So when it comes to healthcare, nǹkan tí orílẹ̀-èdè Yorùbá lágbára Ọlọ́run tí ò ní pẹ́ dé mọ́, lágbára Èdùmàrè tí ò ní pẹ́ mọ́, táwọn gba orílẹ̀-èdè wa. This will be a guarantee for every person tó bá jẹ́ ọmọ Yorùbá. Ká sì wá bá ṣe secure border wa. Ká wá mú nǹkan tó wúlò ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan láti kọ́ ní gẹ́gẹ́ bí ìṣe. Ntẹ́mi fẹ́ ká kọ́ látọ̀dọ̀ àwọn Dubai àtàwọn pípín yẹn ni pé kò sí ọmọ kan ẹnì kankan níbi tó wù kó ti wá láyé tí ó dọ̀mọ orílẹ̀-èdè Yorùbá tàbí tí ó lè ṣe nǹkan kan lórílẹ̀-èdè Yorùbá yẹn. Wọn fẹ́ gbọ́, o lè wá ṣeré o, kó wá bá wọn tajà o, kó wá kọ́lé síbẹ̀, kó bá wọn rárá, kó invest wọn, but you are not owning nothing. They don't make you to own anything, and you cannot be their citizen. But and then we can provide medical care for our people, ensure that people are having food to eat, regardless of their employment status. And they have a place to live. Food, shelter, and access to healthcare. Those 3 things are rights. By design, orílẹ̀-èdè tí ó bá ní nǹkan mẹ́ta yẹn fún àwọn ọmọ ẹ̀, fún ọmọ orílẹ̀-èdè yẹn, fún citizen, ọmọ onílùú, kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè fún àwọn ọmọ Yorùbá. It's not our own country. That's not a nation. It's an unholy matrimony. And that's what we're trying to break up. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe láti kólúkàkù bá tiẹ̀ lọ. So that I can live a life that's worthy, a dignified lifestyle. We can have access to all the medical care that we need,
that our people will have access to food and shelter. Yes, but basically, even in this part of the world, when you don't have anything, you can still go into shelters. You know, that means you have a right to a place where you can live until you get back your feet back in order, and then get back into the workforce again, and be able to acquire for yourself what you. And what they acquire to do that in about they maintain. There are senior citizen homes don't build to pay. But I go on kékèké náà lówó ní nǹkan dé bá tó pé kò bóyá kò sóbi mọ́ àbí kò sí ara kò sí nǹkan kan. There are shelters there are accommodations for youngsters as well. You know, the programs where people can live are based on their need until they find their footings in society and are able to carry their own luggage and tie their own boots. Yes, healthcare is a major problem. Food is a key problem. Shelter is, housing is a key problem. Sherry, but it depends on when and the conference of the Yoruba takes place. Don't decide the kiniro òfin àti irú ìgbé tá fẹ́ gbé àti irú ìjọba tá fẹ́ ní. But èmi bá wò pé bẹ́mi ṣe ń rò Sherry kẹ́nìkan máa kọ́lé come and share renting, rent káàkiri gbogbo yẹn. Mi rò pé if government should take over, you know, money ẹnìkan mi lè rẹ̀ ń sìn ó ní kí ni tí mo pé mo kọ́lé mẹ́rin mẹ́wàá sí Ìbàdàn àbí sí Òṣogbo àbí sí Èkó. If you're not trying to be a wicked person, why? Why are you building those houses now? You're not the now. If we have a government that can create low-cost housings for people, and then they create now complex buildings, commercial buildings. You know, when you talk about commercial, it should be the responsibility of the government to do those things. Otherwise, but the individuals don't answer around the they hike prices at no control unless the government will be able to control how much they can hike. It has to be under some government regulation. Otherwise, let the government take over, housing project. They have very good vision for Lagosians at that time. Low-cost housings. People were able to afford buildings, afford their own apartments, afford their own condominiums, and live happy life. Seizing on every economic turmoil in the every trouble in the economic world, and then capitalizing and making life difficult for people to live. No, that shouldn't be the case. That should not be the case. The right to affordable shelter, accommodation, and housing should be the right of a Yoruba citizen. The right to food, access to food, should be the right of a Yoruba citizen. The right to good health care, regardless of your status, should be the right of a Yoruba citizen. You should be able to have the same health care as your governor or as your head of state. I think that would be an ideal society that we should be looking for. Not a system where only fly the best surgeon surgery for them. Meanwhile, and the ordinary C-section in a local minor hospital is being denied access because of money. That shouldn't be the case. Because those situations can happen, yes. Those clinics should be able to claim those money from the government. Because you take care of the citizen. Again. Surgery fún yẹn. Ẹ̀tọ́ ẹ̀ ni pé kí wọ́n ṣe surgery yẹn fún. Kí hospital yẹn kọ́ dẹ̀ document yẹn, kọ́ dẹ̀ bill the federal government àbí state government, whatever, kí government yẹn sanwó yẹn padà. Because you just saved a citizen, and the citizens make the country, right? Without the citizens, there's no nation. Oh yes, very so. Ọmọ tó fẹ́ save, who knows? Bóyá ọmọ yẹn lọ́la, bóyá ru wọn ló ń di irú Jeff Bezos, tàbí Elon Musk, tàbí Michael Bloomberg. Who knows? Maybe that's another star. That's another nation builder. That will be another pillar in the history of the Yorubas.
just dead for no reason whatever. Oh, funny chance that bury ayé. No chance. No chance from day one. Zero chance. It's unfortunate. Ọlọ́run gan lè dáríjì Nàìjíríà mo ṣe ń wò yẹn Ọlọ́run dáríjì mi o but mi rò pé Ọlọ́run lè dáríjì Nàìjíríà ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run ìdáríjì wa Ọlọ́run lè dáríjì Nàìjíríà ọjọ́ mo sọ fún wa so we should not even deceive ourselves mo lọ fún prayer láàárọ̀ yìí wọ́n ní ká gbàdúrà fún orí because prayer yẹn it was a revelation that came in my church and it has started over a year ago at least 2 times or 3 times a month. Àwọn àjì lọ sí church ní 6 a.m. But a máa gbàdúrà fún àlàáfíà gbogbo ibi tó gun wà kọ́lọ́run jẹ́ kí àlàáfíà kí wà so at least èèyàn méje ló láti wá sí church so àwọn déjọ́ tí bí bá ṣiṣẹ́ láàárọ̀ yẹn máa register láti lọ but àtìgbà tèmi ti decide láti tọ́ bá ti gbàdúrà pé orílẹ̀-èdè Nàìjíríà because ṣe pé church Nàìjíríà èèyàn pé Yorùbá ní CNS àwọn sọ pé Nàìjíríà máa ní tẹnu mi tí bá dé ń gbà sídá máa ń gbà sídá orílẹ̀-èdè Yorùbá lè mọ̀ sọ mi ò sọ orílẹ̀-èdè Nàìjíríà o I don't say about Nigeria because mi ò ní tẹ́ra mi Ọlọ́run ní gbàdúrà Nàìjíríà ọ̀tọ̀ mo sọ fún yín yẹn gbogbo Abiodun Òjó Moses Abiodun Òjó lórúkọ mi Ọlọ́run ò lè gbọ́ àdúrà Nàìjíríà ẹ lọ kọ ọ̀rọ̀ mi kalẹ̀ àfi tí lóyún bá pín tó ń kàkú lọ láyé rẹ Ọlọ́run ó gbọ́ ti ọ̀rọ̀ Yorùbá Ọlọ́run ó gbọ́ ẹ̀bẹ̀ wa Ọlọ́run ó gbọ́ ẹ̀bẹ̀ àwọn ọmọ Ìgbò Ọlọ́run ó gbọ́ ẹ̀bẹ̀ àwọn ọmọ Haúsá Ọlọ́run gbọ́ tọlúkálùkù níbi tó wà tàbí pé kí n máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà láyé pé Ọlọ́run má jẹ́ n ṣépè fúnra mi because kí ni ìpín ọmọ Yorùbá nínú Nàìjíríà kí ni ìrírí wa níbẹ̀ ṣé inú ẹ̀ láti fẹ́ kọ̀ sínú èmi ò ní gbàdúrà àdúrà bẹ́ẹ̀ yẹn Ọlọ́run dáríjì mi I'm not going to pray that kind of prayer. My prayer is that Ọlọ́run kó gba ọmọ Yorùbá là kó orílẹ̀-èdè Yorùbá kó gun mọ́jà wá kí àlàáfíà kó wá Ọlọ́run fún wa ní òmìnira òdodo òmìnira òtítọ́ ìtẹ̀síwájú àlàáfíà nǹkan tẹ́mi gbàdúrà fún ọmọ Yorùbá nìyẹn kò sí nǹkan mi pé kí n gbàdúrà fún Nàìjíríà kò lè dáa fún Nàìjíríà ọ̀tọ̀ mo sọ fún yín ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ èmi ò ní tẹ́ra mi and I'm not going to waste my effort in praying a useless prayer kò sí nǹkan tọ́lọ́run lè ṣe tọ́lọ́run ò ní ṣe ló pọ̀ jù ẹ má fi wèrè pé Ọlọ́run ní Bíbélì sọ don't call God as though he's don't use your madness to call God in your wisdom even in your own natural wisdom knowledge of thinking that's in that knowledge that's how you should call God nínú ìmọ̀ lèmi ń pe Ọlọ́run ní nǹkan tí mo mọ̀ tó sì yé mi. Daddy ẹjọ́ ẹ̀ ó dán sá ẹnìkan náà ń pè wọlé already. Okay. Ẹ káàbọ̀ sí orí ètò sá. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ kọ́ ta náà. Yes sir. Ẹ bá ń kí rádìò àtúnwọ̀lẹ́gbẹ̀ẹ́ pé nǹkan tó ń sọ ó láṣẹ inú mi dùn. Ṣé ń gbọ́ dáàdì? Wọ́n ń gbọ́ yín sá. Èmi náà ń gbọ́ sá, ẹ ṣé gan sá. Òun tó náà sọ, Ọlọ́run lè gbàdúrà Nàìjíríà láyé, Ọlọ́run máa gbàdúrà ilẹ̀ Yorùbá. Àmín àṣẹ. Ní ìlú ìwé wà iṣẹ́ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ rí kí ọmọ pírẹsidẹ̀ntì ìlú ẹ̀ kó máa dá sí ọ̀rọ̀ ìlú tó wàá ṣe Nàìjíríà ẹ̀tọ́ ọgbẹ́ ìlú ẹ̀ ó ti ṣubú. Kí ọmọ pírẹsidẹ̀ntì máa sọ̀rọ̀ pé kán ní sùúrù fún bàbá àwọn kan ṣe kékeré kí ló ká gbẹ́nu fún rọ́bìṣì. Ẹ̀tọ́ ọgbẹ́ kì í ṣèlú kò ń ṣe ìlú. Ṣé Germany ọmọ tẹ́lẹ̀ Germany sọ fún àwọn ìlú wọn pé ní sùúrù wọ́n máa ṣe dáadáa ní sùúrù àbọ̀ ọmọ Italy ló sọ pé àtún ní sùúrù ẹ̀tọ́ pé kì í ṣe ìlú. Ta ni ọmọ ẹ̀ láàrin more than 200 million èèyàn tó wọn sọ̀rọ̀ ṣé president àmì ṣé vice president lòun ni àbí senator lòun ẹ̀tọ́ pé kì í ṣe ìlú wọ́n kàn máa ṣe nǹkan tó wá wù wọ́n lóníkàlùwà kan jalè kan ṣe nǹkan tó wù wọ́n ń ronú kan tó ṣe kò sí checkmate tàbí wọ́n check run so kọ́lọ̀ jẹ́ kí ìlú wa tá a fẹ́ tó jẹ́ ilẹ̀ Yorùbá kó jẹ́ kó bọ́ sí. Àmín. Bọ́tà bá ṣe yẹn ní parọ́ fún yín kò sí nǹkan kan tó lè wọ́ọ̀kì ilẹ̀ Nàìjíríà kò sí nǹkan kan tó lè wọ́ọ̀kì. Ẹ ṣé gan ni sà torí bí tá a ṣì máa mẹ́nu lọ́pọ̀ ẹ kàn bá a ṣe ní ṣókí ẹ lè pè wọlé tí wọ́n bá gúnlẹ̀ tán. Ẹ ṣé gan ni sà ẹ ṣé God bless you sà. Ẹ ṣeun ẹ ṣé sà.
Dádì, ẹ jọ̀ọ́ ẹ má bínú sá, ẹ jẹ́ kí n sáré kí àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa ká tó tẹ̀síwájú. Dr. Michaela, ẹ káàbọ̀, ẹ ṣé gidigidi gan ni, God bless you sir. Dr. Mike, mo kí yín o, ẹ kú iṣẹ́, ẹ kú ètò. Mo gbádùn ètò yín tó kọjá lẹ́jọ́ mẹ́ta, thank God. Dr. Michaela ìjìnlẹ̀ ọpọlọ ni. Ẹ ṣé gan ni, ẹ bá wa kílé o. Mọ́mì mi, mọ́mì Fúnkẹ́ Òkèlọ́lá JP, ẹ káàbọ̀ sí orí ètò. Mọ́mì Adéjọkẹ́ Ọmọláyọ̀, ẹ káàbọ̀. Sísítà mi, ọmọlúàbí rere, èèyàn yìí, Afẹ́nifẹ́re, mọ́mì Mọ́dún ní Adé, àjọṣe wo ní bàjẹ́, mo appreciate yín. Àǹtí mi àtàtà, mọ́mì Rẹ̀mí Ọ̀ṣùgbòyè, táwọn ti California. Ẹ̀yin California, ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ bèbè. Ẹ ṣé o, ó dúpẹ́ mọ́mọ́rẹ́ o, ẹ kú àdúrótì, ẹ ṣé gidi gan mọ́mì Rẹ̀mí Ọ̀ṣùgbòyè. Ẹ bá mi kí dádì àti Túndé àti ìyàwó wa. Dádì Adédèjì Adétúnjí, ẹ ṣé gidi gan ni dádì, ẹ kú gbogbo gbà o, ojú òní tì yín o. Bàbá mi Ọpẹ́ Olúwa ni, ẹ ṣé gidigidi gan ni. Dádì Akórèdé Ọládépò, dádì Ọláwálé Àlàní Yusuf, dádì Ọmọbóyèdè Ṣẹ́gun, ẹ ṣé gidigidi gan. Tí mi ò bá pe orúkọ yín, kì í ṣe àfojúdi, mi ò rí ni o. Gbogbo yín pátápátá ni mo kí o. A ò ní olódì kankan. Ẹ ṣé àdúpẹ́, àjọṣe wo ò ní bàjẹ́ o. Ilẹ̀ Yorùbá á dẹ̀ gbé gbogbo wa. Agbára Ọlọ́run. Ẹ ṣé. Ẹ tẹ̀síwájú dádì, ẹ má bínú sà. Ṣẹ́rẹ́ ní flag program yan, ẹ múra sí i. Ẹ múra sí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bẹ̀. One other thing tí mo fẹ́ add ni pé healthcare ṣe mọ̀ ọgbọ́n tọ́lọ́run fún àwọn bàbá wa torí ó yé Ọlọ́run gbà tó dá olúkálùkù sí ibi tó dá sí. Inú tèmi sì ń dùn ibi tọ́lọ́run dá àwọn bàbá ńlá bàbá tèmi sí. Ní àdúrà mi ni mo ṣe ń gbàdúrà pé lójú ẹ̀mí wa ẹni lágbára Ọlọ́run kò ní pẹ́ kò ní jìnnà tọ́lọ́run á fún wa lórí ọ̀fẹ́ àtàwọn ọmọ wa tá lè padà sí ibi tí Ọlọ́run fi wá gúnlẹ̀ sí. Ọgbọ́n tọ́lọ́run wá jogún fún wọn níbi tó fi wọ́n sí yẹn ó jẹ́ kí ọgbọ́n ìwòsàn náà kó wà nínú ẹ̀. Èmi mọ̀ pé nígbà tó orílẹ̀-èdè Yorùbá bá dúró kì í ṣe ìwòsàn ìgbàlódé nìkan, ayé ìgbàlódé nìkan, ẹ̀kọ́ máa wà. We will have to have a program that is teaching tó máa dàbí ilé ẹ̀kọ́ fún egbòogi tiwa náà, ẹ̀kọ́ ètò ìwòsàn káàárọ̀ oòjíire, our own local medicines. Nígbà tí wọ́n bí mi ìtàn sọ fún mi táwọn òbí tí mo gbọ́ lẹ́nu àwọn òbí mi pé wọ́n ní mo fẹ́ dàbí ààfin ṣe mọ̀. Wow. So then ẹ mọ̀ wọ́n tó wá gbé mi lọ sí ẹ mọ̀ pé ìgbà tó bí mi ní kékeré mo sọ fún yín pé Òkúta àti area Bankobo mọ́bòrìyà area ni mo ti dàgbà ni mo ti gbọ́njú pé èèyàn ń gbélé ayé ilé àwọn bàrìbá. Ó tó wá jẹ́ pé tí wọ́n ń pe àwọn kinní kan ní àmúkùrù mi mọ̀ bóyá ẹ mọ̀ àwọn bí ẹ̀fọn báyìí bí wọ́n máa ń jẹ́ èèyàn báyìí. Bẹ́ẹ̀ ni sà. So tí ìbá àṣẹ ẹ̀fọn tàbí àmúkùrù àbí nǹkan bá ti jẹ mí báyìí ó máa di egbò ẹ mọ̀ gbogbo ara mi á dàbí egbò tó ń lé káàkiri. Wọ́n ní bàbá mi ọdẹ ní Ògúnwálé lórúkọ ẹ̀. Wọ́n ní ó wá ṣe àgbo lọ́wọ́ nìkan máa fi mú mi kọ́dà máa fi wẹ̀ mí. Tẹ bá rí inú gbogbo àwọn ọmọ ìyá mi èmi ń fún ẹ̀ dúdú jù nínú gbogbo apáwátá. Àgbo yẹn eventually turns me back, you know, and cured all of those ailments nínú body mi. Kí ló àgbo yẹn mọ̀ sí ṣé paracetamol àti kí náà ń pè ní mo fẹ́ máa jẹ tá mú kára tèmi yá bóyá malaria ti palo ẹ̀dànù tipẹ́ who knows. Ní ilẹ̀ Yorùbá náà ni àgbo ti wà. Ṣẹlẹ́gbọ́ àgbo àgbàrá àgbo lọ sún fi ń wẹ ọmọ ẹ̀ kí dókítà tó dé bóyá kọ́ni tí fi kọrin nìyẹn.
mo ti gbà bó ṣe pa orin yẹn tán ní Ọ̀ṣun náà ń pòwe wọ́n ní ṣẹlẹ̀ ìwé àgbo àgbàrá àgbo lọ́ṣọ́ fi ń wo mọ̀ ẹ̀ kí dókítà ó tó dé àṣekínní kan má ṣekínní kan mo ti gbàgbé àṣekínní kan má máa ṣekínní kan Ọ̀ṣun náà ń pòwe mọ́ bẹ́ẹ̀ lọ mélòó ni àwọn ọgbọ́n tó wà nílẹ̀ Yorùbá táwọn babaláwo yìí ní even tẹ́ bá lọ sí social media nísìn àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ náà ń kọ sórí ẹ̀ àwọn kọ̀ọ̀kan ní bá rí tó make sense mo ń save ẹ̀ ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi nílé oko kẹ́ mọ̀ nǹkan tí mò ń ṣe o gbogbo ọgbọ́n tẹ́ àwọn kọ̀ọ̀kan ń fi kalẹ̀ sórí social media èmi náà ń compile ẹ̀ because àìní ìtàn àìkọ àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ ló kó bá àwọn baba ńlá baba wa di àkókò tá a wà tí àkọsílẹ̀ bá wà fún àwọn egbòogi wọn àwọn ohun ìmúṣagbára àwọn ohun ìmúwò àwọn tá fi ìwòsàn bóyá ní bára nù kó tá a wà náà so gbogbo tó tí ó bá ń gbọ́ wa ẹ̀yin tẹ́ bá ti rí nìkan sọ pé ọba ti mórógbó àtàtàrẹ kan àti kìíní kan báyìí nǹkan báyìí ló ń ṣe ẹ máa kọ lẹ̀ write it document it leave it so that people can have a record of these things. mo sọ pé nígbà tá a bá gba orílẹ̀-èdè wa tán kì í ṣe oògùn òyìnbó nìkan lágbójúlé ká mú ètò ẹ̀kọ́ ká tún egbògi tiwa náà ṣe ọgbọ́n tiwa àwọn baba yẹn káwa náà tún ṣe àìmọ̀ ó lè dọ̀la náà kí àwọn president Amẹ́ríkà máa wá sí orílẹ̀-èdè Yorùbá wá fún ìwòsàn nígbà tán bá lo ọgbọ́n òyìnbó wọn títí tí ò bá bá mu tẹ́ni wọ́n á lè sọ pé tó bá lè lọ bí i ó rí ìwòsàn gbà mẹ́ gbogbo owó tó ti gbà lọ lọ́wọ́ tiwa yẹn náà àwọn náà mọ̀ gbà padà. Ètò ìwòsàn, don't let us underestimate our own knowledge and our father's wisdoms. Tá bá pé bàbá wa lẹ́nu rírùn ìyá ẹni gbogbo wa ń jẹ lọ́wọ́ tàwa yìí. That's how we find ourselves where we are right now. Ètò ẹ̀kọ́ fún healthcare. Lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìmọ̀ tẹ́ mọ̀ bá ṣe ń kí àgbo tẹ́ mọ̀ bá ṣe ń ṣe àgúnmu tẹ́ mọ̀ bá ṣe ń ṣe àwọn ewé tó wúlò fún téèyàn fi ń ṣèkà o. Èmi ò ní àwọn tó bá ń ṣèkà kan mọ̀ ní lọ́wọ́ torí àwọn olórí burúkú kan náà wà tó pé wọ́n ní nítorí olórí burúkú ẹ mọ̀ understand but I'm not too interested in all that. Gbàgbọ́ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tèmi ni pé ti Ọlọ́run ní ẹ̀san kò san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan rẹ lọ́wọ́ tó jẹ́ bí oògùn ìmúárale oògùn tí ò ṣe tí ò lépa ẹ̀mí ọmọ ẹnikẹ́ni tí ò bá tẹnikẹ́ni jẹ́ tí ò ṣe ìkà ṣùgbọ́n fún àlàáfíà ara àti ìbàlọ̀gbọ̀kanlẹ̀ ọkàn yín why not? Please document, keep it in records. You can open up schools. And I think mo gbàládùá pé ní orílẹ̀-èdè Yorùbá there will be a curriculum or kind of institution to oversee this type of preserving that knowledge for the Yoruba people. We have to preserve the knowledge of our fathers for the future of our own of our generations to come, especially when it comes to in the field of medicine. About that, most of the àwọn tó gboyè nínú ẹ̀kọ́ òyìnbó yìí náà àwọn náà lọ pọ̀ jù Yorùbá náà lọ pọ̀ jù nínú wọn tẹ́ bá lọ sí lóyìnbó àbúrò mi náà wà nínú wọn. Everybody circle Nigeria japa sí London japa sí America japa sí everywhere and they are very good. They are almost the best in everything they do, even in the Western medicine, even in the when it comes to Western medicine. Me so because that Western medicine will keep it, build world-class hospitals and clinics, but in addition to that, we'll have to sponsor and preserve the knowledge of our fathers when it comes to medicine. Like Baron, so that we have an all-round healthcare system for Ọmọ Yorùbá. Wow, ẹ kú ohùn láti àárọ̀ sà, ẹ kú iṣẹ́ ṣe gan ni sà. Àwọn aráalé náà ń kí yín torí mò ń wo comment. Mo ń wo comment wọn sà. So nǹkan tá à ń sọ lọ ọ̀rọ̀ ó deep kíníyàn ó gùn gan ni pàápàá jùlọ nípa ọ̀rọ̀ àgboyan ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyàn sà torí pé ibi tá a máa yà sí ó pọ̀ mi ò dẹ̀ fẹ́ gbà wá lásìkò púpọ̀ torí pé ẹ wà lẹ́nu iṣẹ́ tàbí ó dàbí pé ṣe dé ilé. No, mo lè lọ anytime but ẹ jẹ́ ká tabapa ẹ fọkànbalẹ̀ á parí ètò akíntúmọ̀ mi ìkọjú lọ anywhere. Ẹ ṣé máa. Ẹ ṣé bọ́ ní sà.
Daddy Michael Adédèjì ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Ìyàwó Adéṣọlá Olúwadámiláre Adékọ̀yà ẹ ṣé o, ojú òní tì ẹ ṣé gan. So nípa ètò ìmúláradá àgbo, ẹ sọ nǹkan kan nípa Prince Charles ní orílẹ̀-èdè London, nílùú London sà. Bẹ́ẹ̀ni. Tòótọ́ kò gbàgbọ́, ṣe mọ̀ pé ìgbà tí wọ́n lọ ń diagnose ẹ̀ tí wọ́n ní ó ní irú àrùn tó nǹkan tó ń ṣe èèyàn sà, kò gbàgbọ́, kò lo oògùn àbí àgbo níbi tí Ọlọ́run kẹwàá dé tá a mọ yàrá wa dé. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gan mi ò kí ń lògùn òyìnbó, mo like àgbo ni máa mu, àgbo ni mo like jù. Àgbo ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn sà, ọ̀rọ̀ ọjọ́ mi tó yẹ pé a máa tẹ̀síwájú part 2 ẹ̀, a máa dídì ṣe ètò nípa àgbo ni. Tẹ́ bá wo ní orílẹ̀-èdè nílùú òyìnbó, ní Amẹ́ríkà, ẹ mọ̀ pé àwọn Chinese wọ́n ń ṣe acupuncture tó yẹ pé wọn ò believe àgbo. Tó yẹ pé lómi tó bá ní oògùn ẹ̀jẹ̀ ríru, oògùn ìtọ̀ ṣúgà àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àgbo wà tó jẹ́ tiwantiwa, mo rántí. Bẹ́ẹ̀ni. So ọ̀rọ̀ ọjọ́ mi ni, ṣùgbọ́n ibi tí n tún fẹ́ yà sí ni nípa àrùn ọpọlọ. Ṣé rí pé kíní yẹn ó wọ́pọ̀ gan ni láàrin àwọn ọ̀dọ́? Bẹ́ẹ̀ni. Àrùn ní ẹnujọ́ mẹ́ta yìí sà, mi ò mọ̀ bóyá gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú ìjọ aláṣọ funfun tí a mọ̀ sí Celestia ní Ilé Ifẹ̀, níbi tí òṣìṣẹ́ ìjọ tó ti pa ẹnìkan mi. Inú mi á dára fún yín sà. Ó tún sun náà síbẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Ìwà àjèjì ló ti wọnú ilẹ̀ wa. Àwọn nǹkan tó ṣe yẹ kójú kan wa láti tètè kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà ni Nàìjíríà ló kó bá wa. Àti kí wọ́n máa gba ẹ̀sìn tí ì ṣe ẹ̀sìn àwọn bàbá wa. I'm a Christian, yes, onígbàgbọ́ ni mí at this point. But ṣe rí kí n tó di onígbàgbọ́, kí n tó mọ ìgbàgbọ́, kí n tó mọ religion tó pé ní Christianity, ọmọ Yorùbá ni mí ná, number 1. And then in tá bá fi kọ́ mi, the mind of a child is a tabula rasa according to the psychologists. And tó bá mọ ìtumọ̀ ní pé ọmọ tá bá ṣẹ̀ṣẹ̀ bí lónìí kò sí nǹkan kan, the heart is clean, the mind is pure, it's a clean slate. So every information tó bá wá ń get tá bá ń fún, tí society bá ń fún àti environment ẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí ní imprint sórí ẹ̀. And then the child will start developing those information and processing it to become who they are. Okay, so what I am today, number 1, as a pure child with no knowledge, nothing, is Yoruba. Ọmọ Yoruba, Abiodun Ojo. And then every information that was coming to me came from my environment, from my parents, from friends, from everybody. And as I began to grow, I start to understand and I start to process it. Along from any capacity in mind, láti the process information and then develop into who we are. So every religion tá a gbà, we accept it as information that came to us from when we were little. And then our life experience, ó máa sọ fún wa bóyá òótọ́ ni ohun tá a gbàgbọ́, á jẹ́ kí ìgbàgbọ́ wa kó múlẹ̀ nínú ohun tá a believe yẹn tàbí kó má rí bẹ́ẹ̀. So ẹ lè blame ọmọ Yorùbá tó dàgbà sílé onígbàgbọ́ tó decide láti jẹ́ Kristẹni, tàbí ọmọ Yorùbá tàbí sílé Mùsùlùmí tó pé information tó dẹ̀ gbàgbọ́ nínú nǹkan tó gbọ́njúmọ̀ tó sì dì mú, tàbí ọmọ Yorùbá tàbí sínú ìṣẹ̀ṣe táwọn òbí ọ̀ fi ìṣẹ̀ṣe kalẹ̀. A ò sì lè blame kankan nu wọn tó kúrò ní kìíní tó lọ sí kejì, tó kúrò ní kejì tó lọ sí kẹta, tó kúrò ní kẹta tó padà sí kìíní àbí kejì. We cannot blame any of those. But what I want us to understand is this. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn kalẹ̀. All of this foreign, God, tàbá ní ká wò ó dáadáa, Ọlọ́run dá olúkàkù sí àgbègbè ẹ̀. Ó sì fún wa ní ọgbọ́n, ó fún olúkàkù lọ́gbọ́n tiẹ̀. Ó sì fi ìgbàgbọ́ wọn fún wọn. Àwọn kan kọ́ gbàgbọ́ náà, àwọn bàbá ńlá bàbá wa tó jẹ́ orílẹ̀-èdè Yorùbá ló, Ifá ni wọ́n gbàgbọ́. Ifá ni wọ́n kọ́kọ́ gbàgbọ́. And Ifá is not òrìṣà. Ẹ jẹ́ ká yẹn kó clear. Ifá kì í ṣe òrìṣà. Káwọn èèyàn má ti parọ́ fún gbogbo ayé, gbogbo ọ̀rọ̀ táwọn pásọ̀ ọ̀rọ̀ ti ń pa káàkiri
mo rọ ẹmọ Yorùbá Bíbélì kan sọ ó ní wádìí ohun gbogbo dájú di eléyìí tí ṣe òdodo mú. Ẹ lọ wá odù Ifárà kẹ́ kà fúnra yín kẹ́ rí nǹkan tó ń bẹ nú ẹ̀. Ifá is not òrìṣà. Tẹ́ bá jẹ́ káwọn kan lẹ́nu dídùn máa parọ́ tán wọn gbogbo ayé jẹ wọn èṣù kì í dẹ̀ ṣe Sátánì. Please, let us be very... Education is key. Nǹkan tá bá ti fìdí, tá bá ti ń fìdí ọmọ kékeré, tẹ́tí ń tò sínú etí. Even àgbàlagbà kan tí ò bá ṣọ́ra, tẹ́ bá tẹnumọ́ rọ́ǹsìn, tí bá tẹnumọ́ fún Ìyálájé, tí mo ń parọ́ tí mi ò stop ẹ̀, tí mo ń continue láti máa sọ tí mi ò stop ẹ̀. This is what's going to become real. Àwọn àlétí kankan nígbà tí George Bush bẹ̀rẹ̀ sí campaign máa a máa tẹnumọ́ nǹkan kan ṣá. Even though people know it's false, at the end of the day, it starts to become like a real thing. It starts to become the truth, and nobody starts to dispute it. This is what happens. Àwọn ni pé so ìwà àjèjì pátápátá tó yàtọ̀ sí tọmọ Yorùbá, tó yàtọ̀ sí tọmọ Olúwàbí. Kì í ṣe ìwà Ifá o. Ẹ lè rí onífá sì kan nípa onífá àfi tí fún tádìyẹ bá tuntun ń jà fún ara wọn lókù. Káláwọn tó ń ṣe onífá kí babaláwo kan jókòó ń bì, kí ìyàwó rẹ̀ wá ń bì, kí babaláwo mi wọlé tọ̀ wá, kí ìyàwó wá dìde. Láyé babaláwo tó ṣẹ̀dé ọ̀ní jókòó síbi tí ìyàwó ẹ̀ jókòó sí, babaláwo ló máa dìde kó láàyè tiẹ̀, tá jókòó síbi tí ìyàwó ẹ̀ ti dìde, táwa ní kọ́rẹ́ wá jókòó sí àpò tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? That's right. Nínú ṣọ́ọ̀ṣì ìyàwó wòlíì bá dìde níbi tó wù kó jókòó sí, pásítọ̀ mi máa jókòó síbẹ̀ ni without even thinking twice. Ìwà àjèjì àwọn ẹ̀sìn tá a mọ̀ díẹ̀ tàbí wàá gbà lódì táwa jẹ́ kí ọ̀rọ̀ àwọn tó yí ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. So every natural thing ẹ̀rọ tó wá sọ Ifá ẹ̀sọ́ wá sọ di òrìṣà. Bàbá tó wá sọ pé lágbájá tẹ́bálẹ̀ tó ti mú àgbo kìnnì kan tó lọ àgbo kìnnì sàn oògùn ẹlẹ́bọ ni ológun ni olókìnnì kan ni. Ẹ má jẹ́ apárọ̀ tàn wá jẹ mọ́ o, ẹ jẹ́ káwọn èèyàn wa kánjú wọn kórí wọn pé o. Ẹ má jẹ́ kán tàn wá jẹ mọ́ o, kán má tàn wá pa o. Kán má tàn ọmọ Yorùbá pa rárá. Gbogbo bí tí bá ti rí èké gbogbo ẹ̀ pápátá nígbà tó ń bá wà láyé lágbára Ọlọ́run àmọ̀ tú irọ́ yẹn síta ni pé irọ́ yín lè èké ní. Kán má jẹ́ káwọn èèyàn wá ṣègbé mọ́. Wọ́n ní àwọn èèyàn mi ṣègbé torí tí wọn kò ní ìmọ̀. Kí ni Bíbélì ń sọ? They will not teach that to the people. Instead, they will be teaching prosperity in their own ways, to their own pocket. They will give you false hopes. A sọ fún yín, ní orúkọ Jésù kíní kan, thunder fire something. Meanwhile, tó bá ń lọ ń gbòòrò, a kó gbogbo bulletproof wọ̀. Ìwọ tó ti wá gbàgbọ́, ìwọ náà máa sọ pé in the name of Jesus I bind you. You bind what? Pastor ẹ̀ tó wá sófin ẹ̀ ń wọ bulletproof. Ìwọ ń bind irọ́. A máa parọ́ tàn wá, àjẹ́ kan ló ṣe kíní kan, oṣó kan ló ṣe gbáàwo. Ẹ má jẹ́ kán parọ́ tàn ọmọ Yorùbá mọ́. Ẹ̀yin èèyàn, àjẹ́ ìṣe èèyàn burúkú, oṣó ìṣe àwọn èèyàn burúkú, they're not evil. Ìránṣẹ́ Olódùmarè ní everybody jẹ́. Ìránṣẹ́ Olódùmarè. Yes, mi sọ pé àwọn kan ìṣèkà. Ó possible. Ṣé tí ìṣàjẹ́ tí ìṣoṣó tí ìṣàjẹ́ ṣé òun náà ò ṣèkà rí ni? Ta ló pé? Ta lẹ́ni tí ara ẹ̀ mọ́? Ẹ má jẹ́ kán tàn wá jẹ. Don't let káwọn èèyàn má jẹ́ káwọn irọ́ ìpàwọ́rọ́ káwọn ẹ̀sìn irọ́ nìyí kán máa tan orílẹ̀-èdè Yorùbá. Ẹ wá ní àjèjì wọnú ṣọ́ọ̀ṣì. Kò ṣe ní wọ bẹ̀. Bí wọ́n bá lọ lógún ọdún ni òótọ́ bá. Because their foundation is false. The foundation that which they're building their castles, the castle of so-called light, is evil, is darkness. Wọ́n ṣe wá ní para wọn, ká máa sọra wọn jẹ́. Kéṣekéṣe náà rí, kàṣàkàṣà ń bọ̀. Tí wọn ò bá ṣọ́ra, ẹni pé mo sọ nígbà tán mú Tani Ọlọ́run tán ṣe yẹn. Mo ní eléyìí ló máa tú gbogbo àṣírí àwọn religious people yìí. Àfàìmọ̀ bóyá náà máa rọ ọmọ Yorùbá kan tó máa dúró nẹ́ẹ̀sìn wọn tí wọn bá ṣọ́ra wọn. Ó tọ́ mo sì sọ yẹn. Torí mi ò ní parọ́ fún ọmọ tèmi o. Odù Fatimora wà nínú ọmọ mi rí ń bẹ̀. Àṣìmáfà gbà tí mo lọ Kútọ́nù tí mo fi owó kalẹ̀ sínú ilé pé àìmọ́ tó bá pè pé bákan inú ìwé mo ti ní kò mọ deliberately mo fi owó kalẹ̀ sínú bẹ̀ pé tó bá at least yóò káwó. Don't let people deceive you. Don't let people deceive you. And I'm not teaching my child to be an idolist. I'm not teaching her or trying to tell her to be an atheist. No, I want her to have full knowledge and to be aware of who she is.
and who God is to her. And don't let people deceive her with false information. No, there's no pretense. People should not be wanting to. I've been a victim of that deception. You know, all of us have been victims of it. And when one para so one say para one is now because in Qatar better than run pa fake news. Emu díẹ̀ emu ton, emu halfway, emu kini. Ṣé nínú Bíbélì Ọlọ́run sọ fún Ọlọ́run tẹ́ ń wò yìí, God tèmi mọ̀ ní Ọlọ́run tèmi mọ̀. And I'm not trying to preach the same God tó wà tèmi mọ̀ náà ló wà nínú Ifá o. Ọlọ́run tèmi mọ̀ yìí is a very detailed God that pay attention to the minutest of things. Tọ́lọ́run bá máa fún yàn ní instruction, a sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Pàtó sọ fún Nóà pé kó kọ́ ọkọ̀ ojú omi, ó sọ irú igi tí ó fi kọ́, ó sọ ìwọ̀n ẹ̀, ó sọ ìbú ẹ̀, ó sọ òru rẹ̀, ó sọ bó ṣe máa ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ sà. Ṣé wọn lè fi nǹkan mi kọ́ áàkì ni? Ṣebí Nóà lè decide kó sọ pé ayé ọ̀làjú ló mọ wà ẹ̀mẹ́ níbi tí stainless steel wà, níbi tí kinní kan wà, brass kan mọ kinní bá, kó fi gold ṣe kinní kan. Tó bá kọ́, ó máa kọ́ áàkì, ṣé kò ní kọ́ ni? The same ark náà ló máa kọ́. But the ark, one ark will get a result. Another ark tó ń bá kọ́ without following instructions, we also get a result. It will not be the same thing. It will not be the same thing. Getting a result is not getting the result. The result that God is working towards, you might get your own result. You will not be able to get the result that God intends. Ọmọ Yorùbá, ǹtí Ọlọ́run intend fún wa ló dá wa mọ́. Tàbá yàbàrà kúrò nínú ẹ̀, ta ló ń ṣe nǹkan míì. You will get your result o. Ǹtí Ọlọ́run fẹ́ fún yín kọ́ lọ ẹ máa rí gbà tẹ́ bá ṣọ́ra. Ni mo ṣe ń rọ̀ wá. Ẹ má jẹ́ ká pé àwọn bàbá wa ní abọ̀rìṣà mọ́. Our fathers are not abọ̀rìṣà. Àwọn bàbá wa ni wọ́n ṣe. Ọlọ́run ló fún wọn ní ọgbọ́n àti ìmọ̀ tiwọn. Ọ̀nà tọ́lọ́run fara hàn wọ́n ló jẹ́ ká ibi tó bí wá sí, ibi tó fi wá sí nìyẹn. Kò sí ẹni tó dá pé àbùkù ń bẹnu Kìrìsìtẹ́nì, àlébù ń bẹnu Mùsùlùmí. Bẹ́ẹ̀ ló wà ní ṣíṣẹ̀ṣe. Ibi tá bá kù díẹ̀ sí, ká máa túnra wa bí ni. Ká máa túnra wa bí. Without ìbínú, without aṣọ, without kìnnìkan. Ká sì fi àlàáfíà bára wa gbé. Now, we have accepted these religions. Yes, it is what it is. Ṣùgbọ́n bẹ̀rẹ̀ láti sìn lọ, ká má condemn àwọn ẹ̀sìn àwọn bàbá wa mọ́. Ìkànnà eléyìí inú àwọn wa tó bá padà síbẹ̀, àìlè sọ. Eléyìí tó bá padà sínú ẹ̀ déédéé, ẹni tí ò bá padà sínú ẹ̀ déédéé. Ṣùgbọ́n ká lè gbé ayé àlàáfíà, ká fi ayé rẹ̀ dára ju bá ṣe bá lọ. Tó yẹ ọmọlúwàbí nìyẹn. So kò yà mí lẹ́nu, ìyá alájẹ́ pẹ̀lú àwọn tó ń para wọn yìí. Ẹ̀kọ́ ń fi ojú mímu hàn fún ọmọ Yorùbá náà ni. Ẹ ṣeun. Ẹ ṣé gidi gan ni sà. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, bàbá mi tí ẹ̀yin náà mọ̀ ní mi ò ní dárúkọ mọ́. Wọ́n fi nǹkan kan ránṣẹ́ sí mi nísìn. So mo mọ̀ pé wọ́n fẹ́ ká dìjọ gbọ́ ni sà. Ara nǹkan tó ń fa bẹ̀sẹ̀ ẹ jẹ́ ká dìjọ gbọ́ sà. Yes, ma'am. Oyin, what are you doing? Tying Gary. How many spoons? 3 spoons. 3 spoons for how much? 15 naira. And people are buying it? Wow. It's unbelievable. How much did you buy a pint of it? 2.5. And now. Wow. So this is the level Nigeria has gathered into. 3 spoons of curry for 15 naira. It's unbelievable. And people are rushing it. Wow. Do they buy sugar with it? Or just sugar? Really? So what else do they put in there? Ṣé gbọ́ sà? Máa sẹ́ndẹ̀ sí. Mo gbọ́ pápátá. Nǹkan tí mo ń rò ní sà, ó lè má jẹ́ gàrí gangan. Ṣé mọ̀ kíníyàn mi ò fẹ́ sọ lóyìnbó torí wọ́n lè ọmọ kékeré, ọmọ ọdún
tó bá dàgbà jù pátápátá kò tí ì pọ́dún 10 sá. Ọ̀gá ọmọ tí kò yẹ kó tiẹ̀ tí mọ̀ pé tó bá tiẹ̀ mọ̀ gbọ́júmọ́ pé wọ́n ń tajà wọ́n á rí i pé àwọn òbí òun náà ní àtẹ ọjà tó tán ń tà. Wọ́n á sọ pé ọmọ yẹn fúnra ẹ̀ tí wọ́n á ń jẹ oníṣòwò, ọmọ tó yẹ kó yìí máa kẹ́kọ̀ọ́. Ọlọ́run ń bẹ ìtàkùtà náà lè ń tà fáwọn èèyàn wa náà, ara ẹ̀ náà ni oyè Olúwa oyè Ọlọ́run kọ́lọ́run gbà wá. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ kan ṣoṣo tèmi mọ̀ táwọn èèyàn tó sì ń gbọ́ wa lórí òkèèrè yìí kí wọ́n á dẹ̀ máa bá wa gbọ́, ọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo mọ̀ ọ̀nà ni pé ká gba orílẹ̀-èdè tiwa. Ìgbà ẹlẹ́yẹ tó máa ké fún ẹgbẹ́ ẹyẹ lórílẹ̀-èdè wa lẹ́kù tó máa ké bí èkó tọmọ èèyàn mọ̀ fọhùn bí ọmọ èèyàn. Tá a bá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà kò sí àfàìmọ̀, ṣùgbọ́n a ó kúrò, èmi gbàgbọ́ pa máa kúrò, ọ̀rọ̀ mọ́ kúrò sí mbẹ̀ pé bóyá la máa kúrò yẹn ká yọ kúrò, a ó kúrò lágbára Èdùmàrè. Torí nǹkan tí ò bá ní ṣe kò yẹ kó débi tá ó dé yìí, ó ti ṣe é ṣe ni, mo sì mọ̀ pé ọ̀run fàṣẹ sí. Àṣẹ. Ẹ ṣeun gan ni sà. Ká tó tẹ̀síwájú mọ́ mi Ògúnmọ́lá Veronica, ẹ ṣé gan mọ́ mi, ẹ káàbọ̀, God bless you ma. Ẹ wo comment tí bàbá wa kọ yìí sà. Ẹnìkan ṣé wọ́n fẹ́ dá sétò ni? Ẹ má bínú sà. Ṣé fẹ́ dá sétò ni sà? Hello? Bẹ́ẹ̀ni ma. Okay, ẹ go ahead sà. Hello, bẹ́ẹ̀ni ma. Ẹ go ahead sà. Ẹ pẹ̀lẹ́ sà. Mo kí ẹkú ètò màmá àti bàbá Òjó. Ó ṣé bàbá Ládì ni wọ́n sọ̀rọ̀ yìí. Ṣé bàbá Ládì ló sọ̀rọ̀? Ẹ máa jẹ fáìní, mi ò tiẹ̀ mọ̀ páwọn. Bàbá Ládì ló sọ̀rọ̀. Ẹ má bínú, mo wà lórí ìkúnlẹ̀ ọ̀, ẹ má bínú sí mi sà. Bàbá ẹ káàbọ̀ sà. Èmi náà mọ̀, mo fẹ́ sọ díẹ̀ lórí ọkọ̀ tí bàbá Òjó ń sọ ni. Ẹ ṣé sà. Ṣe rí lórí ọ̀rọ̀ health tó ń sọ, ó ṣe pàtàkì gan, health ó ṣe pàtàkì. Because wọ́n mú wa gangan ni, wọ́n mú wa gangan. Ẹ wo owó tó gbà lọ́wọ́ àwọn tó láwọn jalè látọjọ́ yìí. Owó tó gbà lọ́wọ́ ètò ní òun aviation minister, ó tún kọ́ standard well-equipped hospital ní gbogbo states of Nigeria. Wọ́n ṣe kankan, wọn kí à ń pa wá, tí wọ́n nìkan náà kí à ń pa. Tàbá ní Yorùbá nation, tàbá pa nation tiwa. Ìjọba Mákítà kò ní sí gbogbo ìtàwọn eléyìí ṣe tó jẹ́ tó bá sì wọ́n sá lọ sí Amẹ́ríkà, wọ́n sá lọ London. It's not supposed to be like that. But àwọn èèyàn wa they be so brainwash. Táwọn èèyàn kan ṣe àròrí wọn kọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Because ìlú táwa ibi tẹ̀mí wà bó bá débẹ̀ ń sìn kó má lẹ́bi kó má lára tó bá fọ́ sí. Ìjọ tó bá ti ń wò bẹ̀ ló ti ní free health. Tó bá dẹ̀lú gan, tó bá ní problem accommodation, wọ́n wálé fún ẹ tó máa gbé tó máa fi wọ̀ kó o mọ ẹwọ́ kàn. Ká lè ṣe yẹn, we can do all those. Gbogbo ìlú tó dẹ̀ wá lé ayé gbogbo nǹkan program tó ń ṣe àìmọye ọmọ Yorùbá tó wà lára àwọn tó wẹ̀ níbẹ̀. So gbogbo wọn ló máa wálé wá ẹ̀kọ́ wa. So ká wá tó go back to the issue of religion. Ṣé rí gbogbo ọ̀rọ̀ religion yẹn wọ́n fi mú wa gan ni. A good example, ìjà tó ń jà nípe ní Israel Palestine nìsín. Àwọn Israelites Palestine MK kí ló ń pè wọ́n tó ń gbé kiri heavy artillery ló ń gbé lọ́wọ́ fún un. Wọ́n ṣe di Bible mọ́ra, wọ́n di Quran mọ́ra, wọ́n ní Quran Jésù ń bọ̀ àgbà wọn wọ́ fún un. Wọ́n ti lọ́wọ́ àgbà wọn. À ń tọ́ra wa ni, à ń fúlù ara wa ni.
bastardize ìlú yẹn kọjá àwọn èèyàn wa gan wọ́n dẹ̀ ti brainwash wọn. Imagine ìgbà tí pásítọ̀ kan lòun wá sí Amẹ́ríkà tó dẹ̀ dé ó ní time winter ẹ̀yin náà ẹgbọ́n ẹ̀yin tẹ́ jù outside Nàìjíríà ó ní ìgbà winter òun bá lọ́n sọ̀rọ̀ ìpè snow gbọ́dọ̀ fall nígbà tó ń wà ń bẹ̀ snow dẹ̀ fall ní winter snow fall títí tó ń lọ after tó ń lọ tó ń wà ń play ló ń ṣe ń gbọ́ pé snow fall ó dẹ̀ dé church ó dẹ̀ sọ gbogbo congregation dẹ̀ ń pariwo wọ́n dẹ̀ nínú wọn tó hallelujah mú ọ̀dọ́pọ̀ lọ ní. yóò pọ̀lọ́ wọn ṣiṣẹ́ ṣá mi ìrírí wọ́n fi nǹkan bá nǹkan jẹ́ fún wa gan ẹ̀yin náà imagine ṣé ẹ̀yin màmá ẹ̀wà California bàbá òjò ẹ̀yin náà wà bí winter time ṣé èèyàn kan ló ń gbàdúrà for 1 week tó ń fi wà lù snow fall nítorí òun pe Ọlọ́run kí snow má fall. ẹ̀ǹdà lóhùn kó ló máa sọ sórí ẹ̀ káwọn ọ̀dẹ̀ àwọn ọ̀dẹ̀ ló lè máa gbàrú sórí òṣì tó ń bá mi tó ń sọ̀rọ̀ káàkiri. àwọn èèyàn tó bá ní ẹ má bínú bàbá Ládi mo kàn fẹ́ sá iṣẹ́ rí irú àwọn tó ń sọ pé àwọn gbàdúrà bẹ́ẹ̀ snow fall yẹn òun ò ṣe gbàdúrà pé kí mánà kí Ọlọ́run kó máa rọ̀jò mánà oúnjẹ sí orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ tá a wáyé ìgbà ìnàmọ́ tó mọ̀ pé ọmọ Ọlọ́run ní tòótọ́ kí ìrẹsì àti ẹ̀wà àti àgbàdo àti iṣu kókò tó máa jáde níwájú ilé àwọn èèyàn ní bàtíà àbí Ọlọ́run ṣàṣe bẹ́ẹ̀ nínú aginjù nínú wilderness they ate for 40 years inside that wilderness without planting anything there was manna every day fresh Ọlọ́run tún ní wọn gbọ́dọ̀ kó pamọ́ eléyìí tó kó pamọ́ ó ń rà ní meanwhile tó bá kó pamọ́ tó ń jẹ it's always fresh people were eating good kó tó ṣàṣejù pé kọ́ lọ́n fún ọ̀nà káwọn ọ̀rẹ́ wọn jẹ wọn ni ẹ̀ẹ́dẹ́jẹ ẹ̀wà jẹ àpájẹ ọ̀nà ṣe ń kú sínú so irú wòlíì tó lóun sọ pé kọ́run ṣe tóun dàbí tó pe ẹ̀ ní ìlàjà tí wọ́n ní kójó mọ́rán tó yóò rọ̀ tó ní kí kó lọ sí nísìn ní Nàìjíríà kó sọ pé níwòye ọ̀la níwájú ní gbogbo ilé tó wà ní Nàìjíríà bàṣẹ apẹ̀rẹ̀ ráìsì bíi mẹ́wàá apẹ̀rẹ̀ iṣu apẹ̀rẹ̀ gàrí àtẹ̀wà àtàtà àtẹ̀pó kó mú wà ní gbòòrò káàkiri tàbí kó lọ sọ́sìpìrù kan gbogbo bí tí àwọn aláìlera wà àwọn ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run kí gbogbo wọn sì gba ìlera. ibẹ̀ náà ni mò ń bọ̀ sà àwọn kan tó ní wọ́n léèyàn kan ojú ẹ̀fọ́ èèyàn kan arọ wọn mú wọn láwọn gbàdúrà fún wọn yìí wọ́n tẹ̀ láìmọye èèyàn ní hospital tó sick wọn lè lọ́bẹ̀ lọ gbàdúrà kó yìí so àwọn èèyàn wá di abí brainwash wọ́n ti tàn èèyàn púpọ̀ jù à ń dúpẹ́ pé ojú àwọn èèyàn púpọ̀ tó ti ń là ókè ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń lu yẹn Fúlàní wọlé ń pààyàn ń ṣe gbogbo ẹ̀ lè gbàdúrà pé kọ́lọ́mbà yín gbógun di Fúlàní lásán kí gbogbo wọn sá lọ ẹ̀dẹ̀ lè yan Ọlọ́run ẹ gbowó lọ́wọ́ àwọn gọ́lẹ́gùn pípù 34 ẹ lè gbowó owó ìdá mẹ́wàá owó ìdá ogún owó ìdá ọgbọ̀n ẹ lọ dá chọ́ọ̀chì ilẹ̀ ẹ ń gun helicopter ẹ ń gun gbogbo ẹ̀ àwọn ọmọ tálíkà orílẹ̀-èwe lọ́wọ́ lówó sanwó èrè ẹ̀ẹ́dẹ̀ lè pè kọ́kọ́ náà àwọn ọmọ chọ́ọ̀chì pé ẹ máa kó àwọn ọmọ ìbọn léèwé wa o àwọn èèyàn tẹ̀ ìwà stupid bẹ́ẹ̀ àwọn èèyàn bí ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àdónù báwọn èèyàn ṣe ń rí sí so Ọlọ́run Elédùmarè ló máa gbà wá. bàbá wa ni àwa náà ó gbàrà wa lẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ẹ̀ ń ṣí àwọn èèyàn wa níyè létí ni ẹ̀ ń ṣí wọn níyè ni kó àwọn náà máa join one and one together gbogbo bá ṣe ń sọ láti ń tẹnumọ́ yìí iye àwọn èèyàn tó ti ra torí olóògùn ẹni ibi ẹni sàtánì làwọn tó pera wọn ní clergy people yìí o ẹ má jẹ́ gbàgbé bẹ́ẹ̀ o wọ́n ti fọwọ́ kan ewé wọ́n ti fẹsẹ̀ kan egbò wọ́n ti fi kó àwọn èèyàn níyè lọ fún nítorí àpò ara wọn wọ́n ń lo religion as cover. These people they are the worst kind of people I can ever think of. Mi sọ pé wòlíì ò sí sẹ́ni kò sí ọbádáre Nàìjíríà mọ́ kò sí ọbádáre òsì Nàìjíríà jẹ́ ká sọ òótọ́ fúnra wa kò sí ẹnì kankan tó ń jẹ́ ọbádáre Nàìjíríà mọ́ kò sí Babalọ́lá Nàìjíríà mọ́ kò sí Mósè Orímọládé Nàìjíríà ẹ jẹ́ ká sọ òótọ́ síbi tó òótọ́ wà àwọn tẹ̀ ní gbòòrò
A lot of all these mega people, they are pythons. Ejola don't come on Nigeria, don't come on Yorùbá mi ni. Káwọn yẹn wá ṣe àwọn níyè ní létí, ẹ má jẹ́ wọ́n ra níyè mọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ máa fi ẹ̀kàn bá lọ. Tọ́lọ́mbà Ọlọ́run kì í rán ìrìnsẹ́ kó má dúró tì í, kó má fàmì sí i. Ẹni mo ṣètọ́wọ́ bá bíyá ni, ó yọ owó ó di adẹ́tẹ̀. Òun kó tó ti bọ́ padà kó tó di pé ilé yẹn padà. Ṣé Ọlọ́run rán Mósè kò fi àpẹẹrẹ hàn níwájú Fáráò? Ẹ má jẹ́ káwọn èèyàn tàn yín jẹ. Don't let people deceive you. Kójú àwọn èèyàn láwùjọ, kójú àwọn èèyàn wá là ní wọ́n mọ nǹkan tó ń ṣe because mi ò mọ̀ báwọn èèyàn ṣe ń reason, mi ò mọ̀ bọ́ ṣe ń reason rárá. Okay, wọ́n ní ẹ wá ra anointing oil, ẹ ṣo picture mi máa yà, wọn ò ní àtàkì, olè ò ní fún yín. Tẹ́yìn bá dẹ̀ ń lọ ẹ kó gbogbo ọlọ́pàá ṣẹ̀pẹ́, ẹ lo mọ́tò bulletproof car, ẹ̀ẹ́dẹ̀ ẹ ṣòfò máa yà. I don't understand people. Tí ọpọlọ wọn ṣiṣẹ́ ni. Ẹ tó sọ fún mi tó ń ta fọ́. Ẹ má jà blame àwọn èèyàn wa. Ọpọlọ wọn ṣiṣẹ́ ẹ̀bẹ̀tẹ̀, wọ́n ti ra àwọn èèyàn níye. Ṣẹ́rí ọlọ́mọdé ká bára wa níbi tí ò dá ni o. Wọ́n ní ẹ̀dùn arinlẹ̀. Eré kò sí lẹ́sẹ̀ mọ́ tó ti bọ́ sílẹ̀ lẹ̀. Ọlọ́mọdé kẹ́dùn á jábọ́ ni o. Irú èmi mọ̀ bó ṣe fẹ́ sọ̀rọ̀ ẹrù Nàìjíríà tó yẹ kó mọ̀ á rú bẹ̀yẹn o. Òótọ́ mo sọ fún ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. So it's a combination of factors. The socio-political factors are there. The religious factor is there. And the hunger factor is a key point. Ẹ̀rọ ní ìwà àjèjì onígbàyé kan. That's what our people are doing, unfortunately. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró dáadáa, ká tọ́jú ara wa, ká dúró dáadáa. Kò sí ẹni tó máa bọ́lẹ̀ wá gbà wá tá a bá dúró dáadáa káwa náà ká mọ nǹkan tá a ṣe. Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n brainwash wa ni púpọ̀ nínú wọn kò kàn wọ́n. Irọ́ náà ń pa fún wa. Because àwọn ọmọ wọn sì ọmọ wọn lásán bó ṣe ń lọ́ta. Wọn ní kó so fọ́tò wọn mọ́ra, wọn ní kó gbànú ẹtì rọ̀, wọn tún ní kí security tẹ̀ ọmọ wọn ni. So èyí lè wá lọ ẹ̀ẹ́dẹ̀ ń rù. Ìyá mi, bàbá mi kò rí oúnjẹ àárọ̀ jẹ, kò rí oúnjẹ ọ̀sán jẹ, wọn ní kó dàbí ìdá mẹ́wàá, ìdá ogún, ojoojúmọ́ ló lọ sùn ní church. Nàìjíríà, church sùn rẹpẹtẹ, kò sí ilé iṣẹ́, mọ́ṣáláṣí sùn rẹpẹtẹ. Ọmọ tó tán láìpẹ́ yìí, lágbára ìdúrà rẹ̀. Sí Saudi Arabia, ẹ lọ wọlé iṣẹ́ tó wà ń bẹ, ẹ bá dé títì kan, gbogbo ẹ lẹ máa rí. So gbogbo ẹjọ́ ń ṣe yìí, kí gbogbo wa ká jókòó ká tètè reason, ká tètè bọ́. Oko ẹrú yẹn làwọn èèyàn kan tún kó wá sí. Àwọn ẹgbẹ́ oko ẹrú kan la tún wà lọ́wọ́ wọn lọ́tọ̀ dábàá tètè gbára wa. So yes, oko another slavery nìyẹn. So àjókòó ká gbára wa. Ẹ ṣeun gan-an. Bàbá, ẹ ṣé sà. Daddy MG 700, ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, daddy kan náà ti pè ìgbà tí bàbá Ládì pè, mo fẹ́ pè wọ́n padà. Ó kí gbogbo wa káàbọ̀, ẹ ṣé. Wọ́n kí yín, àwọn aráalé ń kí yín sà. Mo ti pè yí o bàbá, ìjọ ẹgbẹ́ sà. Okay. Okay, wọ́n ti wọlé. Ẹ káàbọ̀ sórí ètò sà. Yes, ma. Ẹ rọra sà. Yes, sà, àdìjọ ń ṣe ni sà. Ẹ kú gbogbo ìgbà ẹ bá mi kí Honorable Dr. Mo gbọ́ dádì, ẹ ṣé gan sà. Thank you. Yes, sir. Mo fẹ́ back up point ẹ̀ sọ nípa àwọn nǹkan sáyẹ́ǹsì àwọn bàbá wa ní sà. Bẹ́ẹ̀ni. Mo tún kọ́ ẹ̀kọ́ kan ní last week sí this week nípa sáyẹ́ǹsì àwọn bàbá wa láti back up point yín lẹ́yìn sà. Yes, sir. Ṣé mo pé grandchild mi back home ó ní nǹkan tí àwọn bàbá máa ń pè ní ìta which is measles nǹkan ọ̀kọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Now wọ́n á gbé lọ sí hospital wọ́n á sọ pé
wọ́n lọ ra oògùn kan fún oògùn yẹn náà oògùn bílẹ̀ ni trado medical ni wọ́n máa ń pè ní 7p òun náà recommend fún wọn pé kó máa lò fún ọmọ yẹn wọ́n wá lò fún ọmọ yẹn wọn ò rí changes ọmọ tó wá jẹ́ ọmọ tèmi tó bí ọmọ yẹn ṣé n get me sir. bẹ́ẹ̀ni sà. a pè mí pé dádì kí la máa ṣe báyìí mo níwẹ̀ bẹ́ẹ̀ mi ṣe mọ̀ nínú sáyẹ̀nsì àwọn bàbá wa o tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ ẹ lọ mú ewúro kẹ́ fi ògógóró ìbílẹ̀ gbó kẹ́ máa fi pa ọmọ yẹn lára kẹ́ dẹ̀ máa kan sí lẹ́nu ṣé n get me sir. bẹ́ẹ̀ni sà. ọmọ tèmi yẹn ó wá ti wà religious carried away in the sense that wípé ó ń wò pé the so-called power of ògógóró ìbílẹ̀ tó máa fi gbókínì yẹn ó ti wà powerful jù fún grandchild yẹn but she believe in me ó wá lọ sílé alágbo ọmọ tí wọ́n ti ń tẹ́kì àwọn ọmọ kéèké àtàláboyún nígbà tí ò rí solution ní medical zone tó believe lé lórí. Ẹ̀sà ìgbà tó lọ bẹ̀ kò feed me back my thought was that wípé ó ti lo ewúro gbígbó yẹn pẹ̀lú gogoro yẹn fọmọ yẹn ni mo ṣàrí pé mo gbọ́ ọkọ lọ́dọ̀ ẹ̀ mọ́ kọjá wípé ọmọ yẹn ti wà òkè ṣé n get me sísà. bẹ́ẹ̀ni sà. ìgbà tó wá di ní last weekend ó wá pè mí ó wá ní grandpa ẹ jẹ́ n sọ nǹkan tó ń rí fún mi tí ò yé wọn mo ní kí ló rí ó ní ṣé mo believe pé grandchild yẹn ewúro àti ògógóró ẹ̀kọ́ lòún lò fún ọ nígbà tó rí pé ẹ̀rù ń bà wọn wípé ògógóró tán ní kóun fi gbé ewúro yẹn kóun máa kọ́ sí ọmọ kékeré lẹ́nu ó ti lágbára ju éèjì ẹ̀ lọ òun ò lò wípé òun wá lọ sí ọ̀dọ̀ àwọn alágbo ọmọ tí òun tó máa ń gbẹ̀bí tóun lo ọ̀dọ̀ wọn those days pọ̀ mọ́ hospital kóun tó bímọ yẹn wípé kí ni mo bí nǹkan recommend fóun mo ní mi ìmọ̀ ohun gbà tí mi bẹ lọ síbẹ̀ sá ẹ̀yin ló sọ pé recommend fóun. ewúro àti ògógóró. àwọn nǹkan tí mi recommend nìyẹn sá tí ẹ̀rù ń bà òun nítorí pé ògógóró yẹn might be powerful for that baby. ó fi lọ sí ilé alákòó tí wọ́n ti ń bímọ. bẹ́ẹ̀ni. lókàpè tóun fi lọ go for another way tí ò dẹ̀ sọ fún mi ó kàn jẹ́ kí mo pọ́nmọ́ yẹn ti wà ókè ni. ìgbà tó wá di pọ́nmọ́ yẹn ti wà ókè tán tó wá di last weekend tó wá ń gist mi pé grandpa tí ẹ̀ bí mi pé kí ni nǹkan tóun ṣe tọ́mọ fi wà ókè àmọ́ ṣe mo ti sọ nǹkan tó máa ṣe fún ẹ ẹgbọn ewúro pẹ̀lú gogoro kẹ máa fi pálára kẹdẹ kan sí lẹ́nu ó máa wà ókè bàbá ní nǹkan bẹ́ẹ̀ yẹn ó ní grandpa ní nǹkan tó ń ṣe kọ́ yẹn o mo ní kí ló ṣe ó lóun lọ sí ilé alágbo ọmọ táwọn máa ń lọ kóun tó bímọ yẹn pẹ̀lú hospital ó ní ṣé mo mọ nǹkan tó yẹ comment fún un tó save life ọmọ yẹn with all those stress mo ní mi mọ̀ ó ní alágbo yẹn sọ fún un pé kóun lọ ra ewédú tá a máa ń jẹ ewédú normal ewédú ni òun ọ̀pọ̀ fọ sí o. Hello sir. bẹ́ẹ̀ni sà à ń gbọ́ yín àgbọ́yé. wọ́n ní kóun lọ ra ewédú lọ́jà ojú ní 50 àbújá ọlọ́dẹ àlágbára ọ̀gá kóun lọ rà kóun já ewé ẹ̀ kóun gun lẹ́nu ọ̀nà àbáwọlé kóun dẹ̀ mú ọṣẹ dúdú kóun fi kóun pòmọ̀ kóun fi wẹ ọmọ ẹ̀ kóun dẹ̀ máa kàn sí lẹ́nu pé before 24 hours ó máa rí result ó lóun ò lò pé 24 hours tóun ti rí result. àwọn èèyàn wa tó bá ń gbọ́ wa ẹ̀yin náà máa kọ́lẹ̀. a gbọ́dọ̀ jẹ́ kí àwọn knowledge wa ẹ̀kọ́ waste láyé lágbára ọlọ́run gbogbo eléyìí ń bá kọ́ ni màá publish fọ́ lọ́fẹ̀ẹ́ lóko kí gbogbo ọmọ Yorùbá ní lọ́wọ́. mo wá preach fọmọ yẹn pé torí pé àwọn bàbá wa náà ní science ó gbà fún mi àwọn parí ẹ̀ síbẹ̀ ìgbà tó máa di Tuesday jẹta there was one of my friends back home òun náà bá pè mí for similar thing wípé ọmọ òun ìta ń ṣe ipò kan gbóná ni kò jẹun kàn ń ké kò sùn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ẹ̀yin tèmi tó tọ́sà bẹ́ẹ̀ náà ti ṣe transfer ìdí àyẹn fún nìyẹn o. èyí eléyìí
fẹ́ máa worship bí Ọlọ́run. Ewédú pẹ̀lú ọṣẹ dúdú kí ló fi ṣọṣẹ dúdú àti tí ìbá gbàgbé dóòsì tó máa ń ṣe ní fílẹ̀jì àwọn àgbọn àbẹ́rú tàbí ṣọṣẹ dúdú nìyẹn. ìgbà òun náà máa gún ló máa di ewé ló máa di ọṣẹ dúdú yẹn. Look at what religion made us to turn all those things to. ọ̀sọ̀ di yíbù mọ́ wa lọ́wọ́. Ọṣẹ dúdú àti ewé. Lágbára Ọlọ́run máa tó stop gbogbo ọṣẹ òyìnbó tí mo fi ń wẹ̀ nísìnyí ọṣẹ dúdú máa lọ wà rẹ̀ máa tẹ́mi náà máa fi wẹ̀ di káàkiri ní ọlọ́mọdé wa fún ara wa. ó tọ́ mi. ẹ̀sà mo tún fẹ́ fi platform wa yìí ta gbogbo wa lọ́rẹ̀ lọ́mọ Yorùbá. Ẹ ṣé. Thank you for the knowledge and share. Thank you so much. Odò agbóyin o. Àmín. Tó kàn jẹ̀díjẹ̀dí tó kàn akọ jẹ̀díjẹ̀dí. Kí ọlọ́ra ọṣẹ dúdú. Kò ṣe tó ti pò nǹkan mọ́ bí ọṣẹ dúdú tó ti kún lóko tó máa ń dì yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ lọ rà á. Ẹ bọ́ ìlú omi kó wọ̀n. Kẹ̀kàn gé díẹ̀ náà ọṣẹ dúdú yẹn sí. Ojú ọ̀kẹ́dẹ̀ mú. Wọ́n bí jẹ̀dí yẹn rè. Ẹ má ka sáàmù sí o, ẹ má ka Quran sí o, ẹ má pọ̀fọ̀ sí o. Boil water, ó dáadáa, ẹ kàn gé ọṣẹ díẹ̀ sínú ẹ̀, kó fi mẹ́t ẹ mú ọ̀hún bí ya jẹ̀díjẹ̀dí yẹn rí, ẹ máa bí tó bọ̀. Ẹ ṣé bàbá. Ẹ kú ohun ẹ ṣé gan ni o. Ọlọ́run á bá mi gbà mí o, ẹ ṣé àdúpẹ́ sà. Ìfẹ́ tọ́lọ́run fi sí ọmọ Yorùbá nú lágbára Ọlọ́run yóò mọ gbilẹ̀ sí ni kò ní jọ àjò rẹ̀yìn mọ́. Àmín Jésù. Ọwọ́ ta fi múra wa yìí lágbára Elédùmarè ọwọ́ ayọ̀ ni ọwọ́ àlàáfíà ló máa jẹ́. Àmín. A ó ṣe yè a ò ní ṣe kábàámọ̀ lágbára Èdùmarè. Thank you baba for the knowledge you shared. Thank you for the information. Gbogbo etí tó sì ń gbọ́ wa náà mo gbà ládùúrà pé ẹ̀yin náà ẹ bá wa pín àwọn èèyàn máa gbọ́ ẹni tó yẹ kó jẹ àǹfààní ẹja àwọn nǹkan tí ò yẹ ìyà tí ò yẹ kó jẹ wá kó mọ jẹ àwọn ọmọ wa kó mọ jẹ wá mọ́. Irú solution kankan la gbọ́ yìí àwọn oògùn méjìlá kọ́ yìí tó lóde jẹ̀dí akọ jẹ̀dí àwọn èèyàn kan máa kọ́ lẹ̀ mo ti kọ́ tèmi kalẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni. And then we can over time you have so much knowledge and then people can share it. Okay? By basic knowledge that can save people's lives and enhance the quality of lives that we live. It's very essential. Ẹ ṣé. Mo kàn fẹ́ rí ìfàsí nǹkan kan ṣe rí níbi tí Ọlọ́run dá wa sí. Ọlọ́run make sure pé ní èèyàn tó dá àwòrán àti tó fi ṣẹ̀dá àwa ọmọ Yorùbá. Ó make sure pé immune system wa is very very strong. Ibi tó ti ń mú àlùpàídà bá gbogbo wa yìí tẹ́lẹ̀ wọ́n ti ń pa wá dà kúrò ní nǹkan tá a jẹ́ tó ti ń yí orúkọ wa yí ọ̀rọ̀ wa yí gbogbo ẹ̀ padà èdè wa gbogbo ẹ̀ tí ò fẹ́ jọra wọn mọ́. Ẹ bá tó wá sáwá lù yìí mo rántí pé gbàtẹ́mi ṣe ẹ̀dẹ́ lù yìí wọ́n máa sọ pé àwọn ní allergy àwọn èèyàn náà Nàìjíríà ti ń wá allergic o tó bá sọ pé allergic reaction sí anything èmi ò gbọ́ pé ẹnìkan ní anaphylactic shock ní Nàìjíríà gbàtẹ́ tó àti mo fi gbogbo tí n kí tó kúrò ní orílẹ̀-èdè Yorùbá kí n tó kúrò ní Nàìjíríà. Yes tó máa tí n bá ní malaria tó máa fún mi ní chloroquine gbà yẹn máa ń react kò dẹ̀ ń ṣe reaction tó ń mú kí ọ̀nà fún mi wá dí tó ń lò ara híhun àti kéèyàn bí òyì kó máa fẹ́ kọ́yàn díẹ̀ symptoms àwọn side effect my chloroquine whatever queen àwọn queen yẹn those are the side effects. But tá bá lọ oko èmi ó gbin ọkà bàbà dáadáa gbàtà wà ní Kanji wà ní Òkúta wà ní gbogbo ẹ̀yẹn mo gbin àgbàdo àìmọye àgbìn iṣu àgbìn ẹ̀wà àgbìn pákó gbìn pákí gbìn oríṣiríṣi a máa lọ sóko in the thick of it even bí tó ti ń gbin wheat àwọn tó ń gbin wheat akọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń gbin rice gbogbo pollen táwọn èèyàn sọ pé wọ́n ń di allergy tó ń ní allergy sí ní gbogbo àwọn ìbí imú wa báyìí tátùmọ̀ nù bí wa tá máa rí funfun nú ẹ̀ allergy ò mọ̀ mú wa ọ̀nà fún mọ̀ kò hún wa mo dé lu yìí
first year àwọn èèyàn pariwo allergy wọ́n máa bẹ́sẹ̀ ń lo Benadryl wọ́n máa lo oríṣiríṣi kò kàn mí. For more than 5 years I was never allergic to anything. Mo ṣe pé mo ti dé lu yìí atẹ́gùn wọn lókù tá ń mí oúnjẹ wọn lókù tá ń jẹ ewé wọn lókù tá ń jẹ ẹran wọn lókù tá ń jẹ nǹkan wọn àwọn drinks wọn lókù tá ń mu. After 5 or 6 years the first time tó kọ́ ṣẹlẹ̀ sí mi Long Island mo wà ń gbà yẹn mo ṣe àwọn kí ló ń ṣe mí ẹ mọ̀ kẹ́ máa fẹ́ hàn má lọ bá kó wọ̀kà mi ó ní you're allergic only you have only that's pollen I mean you have allergies to the pollen. Kí mo fẹ́ lò sí oní kí n lọ ra Benadryl lórí kí ni pé máa lọ mo pé okay gbà tí mo ra Benadryl tó tọ́ kí ni ẹ̀ bá clear. Mo fẹ́ ṣàlàyé nǹkan kan fáwọn èèyàn wa ṣe rí chemistry mo read ní school mo mọ̀ pé there is a side effect to every medication ẹ bá lò even oúnjẹ gan tá à ń jẹ tó jẹ́ oògùn oúnjẹ lóògùn oúnjẹ náà ní side effect tiẹ̀ people have to go and defecate no matter what oúnjẹ ká dàgbà ó dẹ̀ ń jẹ́ ká gbó. The same thing pẹ̀lú gbogbo medication táwọn èèyàn ń lò. Mo wá notice pé ní Long Island nìyẹn torí àwọn tí mo bá ṣiṣẹ́ ń bẹ àwọn tó ní mental health ni. I was working with a mental health population in time yẹn. Mo kàn wá notice pé ní Long Island ní New York tí máa lọ sí pharmacy lọ gba àwọn oògùn patients ni. A lot of people tẹ́ máa bá ń bẹ̀. Most of them also have issues. Gbogbo àwọn patients ní padà lọ níṣẹ́ o àwọn náà lọ bí iṣẹ́ bíi ti tèmi báyìí. So I started thinking in my head but the first time máa ṣe ẹnu field yẹn pé àwọn míì ní mọ́tò nu wọn tájọ́ máa drive lọ meanwhile at the end of the day tó bá dé alẹ́ àwa sí residence yẹn. So èmi ni máa take progress notes ibi tẹ́ bá ti interact pẹ̀lú wọn láti mọ bóyá ti ń go into crisis àbóṣì stable àbí bọ́ nǹkan ṣó lóògùn ẹ̀ máa lọ check inú yàrá wọn bóyá wà okay. You see some telltale signs tó bá ti fẹ́ wọ crisis ẹ lè tètè pe psychiatrist wọn tàbí kẹ́ hospitalize wọn ṣe get. So wọ́n á fọkàn balẹ̀ mo á wo gbogbo lọ most of the people that will come every Friday to come and these are normal people you will see normal people you will meet with suit and ties and taking psychotropic meds. Bẹ́ẹ̀ mi ẹ̀ sọ èmi náà wá ra Benadryl ní kí ni mo rò pé mo lo Benadryl yẹn mo kàn wá notice pé allergy yìí it was between my ears my throat and my eyes and everything inú orí mi ló ń lọ everything was disturbing my head. Àti pé mo decide pé láyé mi Ọlọ́run jẹ́ kí n bá wọn alẹ́ sí Long Island. Mo ní I would never mo wá wo population tó ń gbé Long Island there most of the rich wealthiest people in America New York they live out there especially tó bá ti wá ń go further east. They're all on drugs. They all have to sustain their lives on drugs. They're all psych patients. They have psychiatrists. So this allergy is a precursor to it. And now they have to depend on their herbs to live life. Awatawawa láti bi tọ́lọ́run ti mú wa wá. Pollen tí wọn ò tóbi táwa ti ń bọ̀. Ọlọ́run ò jẹ́ kí àìsàn burúkú bẹ́ẹ̀ yẹn kó sọ gbọ́ di mental health patient. Kí là ní mo dúpẹ́ fọlọ́run fún kí là ń bá káàkiri. Ṣé bóyá ká promote culture tiwa yẹn àti way of life tiwa ni and our own food, our own medicine. So that we don't have to deal with the problems that Ọlọ́run ti create fáwọn ní ààyè tiwọn. Káwọn náà wà láàyè tiwa pẹ̀lú problem tiwa separately from theirs. I want to import the problem into our society. Now, in Nigeria, allergy now, no matter because we're eating foreign and drinking foreign food and living the lifestyle of these foreign people and abandon all our fathers, the wisdom, the knowledge of our fathers, and the way of life, and negate it. I want to I want in Bible foreign fathers, foreign wisdom, which is not. Yes, we're getting a result, but we're not getting the result that God wants for us. If we just come on Yoruba, let us go back to our roots.
Let us live our lives according to the design of our God, so that we can have the result, the resulting society. Tọ́lọ́run fẹ́ ká ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ó jẹ́ one thing tí mo fẹ́ point out. And àwọn tá bá ti ń rí documentation sáwọn èèyàn ń share nípa medicines, ìbá ṣe oògùn ibà, ìbá ṣe oògùn fọ́rí, ìbá ṣe àgbo jẹ̀dí, ìbá ṣe whatever. Let us continue to compile this information so that it can be in printed forms. Tó bá yá, nígbà táwọn náà bá ní orílẹ̀-èdè wa, ta ní website wa, táwọn wa lè kàwé ní kíní. These things will be in àwọn náà lè lọ máa Google ẹ̀, torí bá fọ́ọ̀mù kan ó lè lọ sáré Google ẹ̀ kó wo kí ni oògùn orí fífọ́, kí ni oògùn kíní. A ò ní dọ́kúmẹ́ǹtì bí ọmọ Yorùbá gé bí ìran, pàápàá jùlọ aláwọ̀ dúdú. We are not violent people. Ẹ jẹ́ ká mú kúrò. Àwọn tọ̀hún làwọn ni very violent people. Gbogbo ibi tó máa ń lọ ni violence ń tẹ̀lé wọn káàkiri. Ayé ìgbà kan náà máa ń dán nǹkan jà wọn wò láfíríkà. Wọn rí Áfíríkà dán nǹkan jà wò mọ́ nísìnyí bí tó balẹ̀ sí. Ọwọ́ kan náà sí wa, ọwọ́ kàkan náà sí wa, mẹ́rin márùn-ún ló dojú kọ wọ́n nísìnyí. Yes, look at what's happening in the world over. Look at Russia, look at Ukraine, look at the Middle East, look at everywhere. Look at even and who are the people behind all this nonsense? So who are the primitive ones? I talk with backward people, underdeveloped, primitive. We are not violent, but they are condemning our own way of life to promote their violent way of life. Who is the stupid one? And let us let the world know that we are not stupid and we have regained our consciousness and we are going back to our roots. Àkógun lọ́jọ́ orílẹ̀-èdè kankan pé kọ́mọ Yorùbá ṣàdádúró láyé tiẹ̀. Àṣọ̀tẹ̀ orílẹ̀-èdè míì pé káwa ṣàdádúró láyé tiwa. Ká ṣe máa ṣògo inú ọlá tọ́lọ́run fi fún àwọn bàbá wa, tọ́lọ́run fi fún tó sì jogún bá wa gẹ́gẹ́ bí ọmọ. That's what's important, and by the grace of God, lágbára Ọlọ́run á fún wa ṣe o, Ọlọ́run á fún wa ṣe pẹ̀lú. Àmín. Ẹ ṣeun gan ni sà, ẹ kú ohùn. Mọ́mí Táyé Bákàrè, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé gan mọ́mí, ẹ pẹ́ fún wa mà. Láì gbà wá lásìkò mọ́ sà, a máa lọ síbi apá kẹta ní orí ètò tèmi nípa Central Bank. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sà, ilé ìfowópamọ́ ní èdè Yorùbá. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, olóògbé tí ó ṣaláìsí pẹ̀lú ìdílé wọn tí orúkọ wọn jẹ́ Wigwe. Ó jẹ́ kí ó dàbí pé Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere torí pé ẹlẹ́ran ara ní gbogbo wa, no matter what. Ṣùgbọ́n tẹ́ bá wò ó sà, nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ sà, oríṣiríṣi àṣírí ló ń yọ jáde lọ́tùn lósì. Bàbá Bọ̀dé George wọ́n dẹ̀ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ àwọn bẹ̀rẹ̀ látòrí EMEFIELE pé àwọn gangan wọ́n wà nínú àwọn tó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó ìdààmú, tí wọ́n kó ẹkún ìpayín keke bá gbogbo ènìyàn. Ìsàlẹ̀ ọ̀rọ̀ Yorùbá máa ń àwọn bàbá wa ló máa ń pa lówe bẹ́ẹ̀, wọ́n ní tòun tẹ̀gbìn ni ó lẹ́gbìn. Téèyàn bá fiyèsí dáadáa, a rí i pé òótọ́ wà nínú àwọn ọ̀rọ̀ àwọn bàbá wa. Wọ́n yìí déédéé sọ̀rọ̀ lásán. Wọ́n ní tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ bá rí obìnrin kan tó ń jẹ́ kúmólú, ikú pa akọni kan nínú ilé wọn ni. Kì í ṣe Wike nìkan, àìmọye wọn, àìmọye àwọn èèyàn. Ṣe rí láyé ìgbà kan tán síjú sí ọ̀rọ̀ àwọn banking, there was a time tó pé economics làwọn èèyàn máa fẹ́ lọ study ní universities. It was a hard cake. Ẹ bá ti kẹ́ tó jáde gan-an tó máa pè wọ́n máa fi Santana tàn wọ́n jẹ́ ńgbà yẹn. Santana ni mọ́tò tó gbòde kan tí Anini fi máa ń jalè. Tẹ́ bá rántí àwọn tẹ́ bá mọ story Anini. Yes, bẹ́ẹ̀ni sà. Ẹ rántí story Anini. Èmi náà mo jẹ́ ọmọ líle ńgbà kan o. Kọ́lọ́run mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbà ọkọ̀ bẹ̀yẹ ká roko parun.
Olúwa ṣeun. Pé kémi tó jáde ní Ilé Ifẹ̀ máa sọ fún dáàdì mi pé máa sọ fún àwọn àbúrò mi pé kí n tó jáde pé máa gun Santana ṣáá ni pé máa ra Santana nílé. Ìkan náà àbúrò mi òye medical doctor ló lọ sọ fún dáàdì rẹ̀ wà lọ́yọ̀ fún wọn lẹ́yìn pé kò dábẹ́ ọdún. Dáàdì ń jẹ́wọ́ fún wa o. Ọlọ́run mo dúpẹ́ dáàdì bá pè mí pé bí ọdún wa. Now you talk to me like like a son. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ajáwọ́ kò nu ìwà pálapàla. Tó bó fẹ́ pààyọ ni pé sharing time yẹn. Bẹ́ẹ̀ni sir. Nígbà tí irú èmi gan náà bá wà enticed by the way people are displaying wealth. And it start to dawn then. Nígbà yẹn gan kò sẹ́ni tó fẹ́ question bó ṣe wá lówó ẹ mọ́. Mo dúpẹ́ fún bàbá tọ́lọ́run fún mi. Ọlọ́run ṣeun. Ó jẹ́ kí n mọ̀ pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà. Thank God for the time. Bóyá lákòókò ìtàn náà bá ṣì wà, bóyá àwọn bàbá kan nísìnyí ẹnu wọn lè má gbà mọ́ láti bá ọmọ wọn sòótọ́ ọ̀rọ̀. Because of the economic hardship àti ìtọ́jú wọn ti rí láyé. The hopelessness of the people. Nígbà tí èèyàn bá ṣiṣẹ́ 30-40 years tẹ̀ fi sin orílẹ̀-èdè tó wá tó àsìkò tó yẹ kó sinmi. Owó retirement wọn táwọn kan máa ń gbẹ́sẹ̀ lé tó fi ń run business. Àwọn bàbá yẹn wá ń kú lágbègbè méjì ọjọ́ ayé wọn ẹ̀dẹ̀ ń gbowó lọ. Kóríṣi ṣe èèyàn sórí payroll tí ò sí ń bẹ̀. This is how this thing started. Ó kàn wá dé látòrí àwọn weekend ó gone to steroid, ó gba steroid sára ni. So it starts to, corruption became, was on steroid. Nísìnyí, ó kọjá steroid mímu nǹkan mìíràn tó ń lò ní Nàìjíríà. So I'm not surprised, it's not just wigi. Àìmọye wọn. Ṣé ogun wọn ò lọ́wọ́ sínú ẹ̀ ni? Ó kọ́ bẹ̀rẹ̀ pé àwọn tó ń kọ́ same central bank gbà kan, there was a time when the hot cake was pé àwọn tó ń same bank yẹn o. Nígbà tí wọ́n bá ti close business for the day. Wọ́n á lọ sínú vault, wọ́n máa loan owó sáwọn kankan, kó sáré fi run kankan overnight. Wọ́n á sáré dáwọn yẹn padà. Pàtó yà wọ́n ti ń dá padà pé mọ́. This is how these people, and then when it comes to dollar transfers, some people are manipulating keep their monopoly of business and of financial transactions. Most of these things are paper money, transfers on the wire. A lot of them were corrupt like that. But you want to look at Banja, to ṣe bí òwe. Tẹ́ bá rántí Ponzi scheme tó ṣẹlẹ̀ náà l'Amẹ́ríkà, ó ṣẹlẹ̀ bí nílùú àwọn ìlú náà rí. But thank God to go and relation ní checks and balances kankan. Wọ́n sì ní àwọn checks tó ń find out, you understand? Yes. Bọ̀bọ̀ tó defraud Wall Street nígbà yìí. Tí kún sí ní 2008, actually ẹ̀tú Ponzi scheme. Kí ni orúkọ máa ní? Bernard something. Bernard something. I mean, mo ti gbàgbé orúkọ ẹ̀. Bernard something. Yeah, Bernard something. Yeah, ó ti kú sí prison now, but he never regretted. He knew what he did. Nǹkan tó yà lẹ́nu pé ó pẹ́ kan tó tilẹ̀ tó wá mú. Because àwọn auditors tí wọ́n send láti Wall Street and tó máa ń send pé kán audit wọn. It was surprising to him pé òun lè confuse wọn tán tẹ̀ ní ṣe nǹkan tó yẹ kán ṣe because wọ́n ti believe pé kò lè wà fraudulent. Fún wọn coffee máa ní tójú wọn máa and everybody was looking for connections with him. And it defrauded a lot of people. But gbogbo scheme yẹn pọ́sítà ẹni tó rò pé òun ti ní 5 million, 5 billion. They don't go and retire. People were committing suicide in America. I'm talking about 2008. Yes, sir. And then the bubble burst in real estate. These are similar things to what happened in Nigeria, but Nigeria does not have the shock absorber that absorb global shock here. We have because we are also indebted to these foreign countries that are taking this is they know exactly what they do. Money is by design. Benny Madoff. Madoff. He made off with all the money. with everybody's retirement and every banks were going downhill. Homes were being foreclosed like crazy. The whole city in Michigan,
There was nobody to rent houses. Don't pay. Marco Blue call was of Egoni. Any kind of Africa was for one visa. Somebody like back where I'm baby for 5 years. One bag green card. It was about my baby look on Washak Benule. The Benule was Washak. So on the contrary, this is how they solve the problem in Michigan. This is how they're making us slaves all over the world. So I'm not surprised that what happened, how these people make their money. And ikuti bobo yen ku àfàìmọ̀ kó mọ̀ jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tán bí ṣe ní owó tó di jí kó wá sí ìlú wọn tó fẹ́ gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀ tán wò pé nullify àjàre kò lè rówó ilé ìgbà mọ́. Amẹ́ríkà ti wò pé tàbí Britain àbí náà kàn ẹ̀mí àwọn èèyàn kò jọ àwọn ìkà lójú. Òdòwò náà ìwà ló wúwo Ọlọ́run dáríjì mi o. Ọ̀dájú làwọn èèyàn kan. Òótọ́ ẹni tó bá wọn ṣòwò táwọn bàbá wa bá ń pa lóore pé ẹnu kìnìún ló wà kì í ṣe bíi pé ká pa ọmọnìkejì jẹ náà ń sọ. Ọkọ máa ń sọ pé èèyàn láti ṣiṣẹ́. Wọ́n ní kòkò tí ó jata ni wọ́n ní ìdí rẹ̀ yẹ kó gbóná. So ẹni tó bá ṣọ̀lẹ ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun ibi táwọn bàbá wa pòwe lọ sí nìyẹn. Wọ́n à sọ ní ìwà ìkà táwọn èèyàn pípò yìí ń wù kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Yes, only boya. Yes, you can try a business that is legitimate and nice. Could the risk igboya tán sọ nìyẹn kí wọ́n pè dé tibitire ní adálé ayé. Wá ṣe pé kẹ́ bàtà àwọn èèyàn kan jẹ́. Àwọn tó retire àwọn tí àmọye wọn tó kú sórí ìlà ẹ máa wá dissatisfied. So it's a network of corrupt people. From the bankers to the governors, even to lawmakers and state administrators, to the central bank. This how they looted the whole country. Korofo in Nigeria wa Korofo. Ofifo agba. Tí ó sì kíní kan bẹ́ẹ̀. Otherwise, what is his age? Ẹ jẹ́ ká èèyàn béèrè. How did he make that money? Under what period of time? Kí ni industry tó dálẹ̀? Are you talking about finance, banking? Citibank did what before then. Is there any one particular executive that had that type of wealth? First Bank Nigeria PLC. Was that how it started between 1970 and 1980? Was there any particular executive that was able, at least the banking world? So what's the difference? And people should plug in the answers to see how they've dealt with our people. And look at the lifestyle of the society, how it has continued to go down with these people amassing wealth. It is very relevant now. It's a direct correlation to what's happening to our people. Èmi ò bínú wọn kàn ṣe lówó lọ́wọ́ because nílé ayé even tá bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá ẹni tí ò dolówó máa jólówó ẹni tí ò ní lówó tó máa jẹ́ òtòṣì ó máa wà ń bẹ̀. Ṣùgbọ́n kí ayé kó dá fún everybody on a plain slate that they have basic necessities of life, basic rights to life, and equality under the law. Tí ò ní sí pé nítorí pé mi kan kì í gbé kan bí kan mo kàn lè dé wá tẹ lágbájá lójú ọ̀tọ̀ ọbọmọ ndàgbà nítorí pé kò jẹ́ yẹn láyé. Abẹ́kadédé pa ẹ̀kadédé lọ pààyàn for not to wear bẹ́ẹ̀ ṣe ń gbọ́ láàgè ẹ wá rò pé máa mú jẹgbé kò ní sàjẹ àjẹgbé ò ní sí. Let that will be the issue where everybody will be held accountable. You'll be held to the same standard under the law. You'll be given the same plate to compete. Your success will be rewarded accordingly. Your failures will be rewarded accordingly as well. But you have a basic standard of life, of living. And your talents will show you. We'll come to a point where we have to re-educate ourselves and realign our minds. Well, okay, we reward good productivity to the society. What is positive that you add into the society, that will be rewarded. It will also be rewarded in the other form. So to be throughout, the outcome of every action will be known.
ọmọ wa ni ẹjẹ́ ó ṣe ọmọ lágbájá ń kọ́ kìí ọmọ Yorùbá kọ́ ni ọmọ Oòduà náà ní gbogbo wa náà. It will be by merit, not by who you know. Ọlọ́run lè máa kó gbà bẹ́ẹ̀ bá ṣe báwa kan ṣe rò ó nìyẹn o. Orílẹ̀-èdè Yorùbá yóò rí lágbára Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. A ò ní jẹ̀bi bẹ́ẹ̀. A ò gbọdọ̀ gba orílẹ̀-èdè Yorùbá ká tó máa kí ó máa rán bí orílẹ̀-èdè Nàìjíríà yẹn. That would not be our portion. Lágbára Èdùmàrè, lágbára Ọlọ́run tó ṣílẹ̀ kodo tó dùn tì í. Lágbára ọmọ Yorùbá, lágbára àwọn bàbá àwọn tó tẹ̀wádó, àwọn tààtà àwọn jáde wá. Orílẹ̀-èdè Yorùbá kò ní rán bí orílẹ̀-èdè Nàìjíríà lágbára Èdùmàrè. Ẹ ṣe pẹ̀lú point ẹ̀ mú jáde, but ìwà corruption, which is what is happening. That's the same thing àwọn wíkẹ́ ṣe in their own private sector, in their private sector. Same thing our politicians are doing now in the open. Nigerian politicians, legislators, and governors, all the Nigerian executive, government executives. This is what they're doing on steroid. Every billions, every trillions, don't know quickly. Tibola bẹ́ẹ̀ bá sọ tí a ní pé ṣe bóun ti fún yín ní iye báyìí. Kí ló ṣẹlẹ̀? Kí ni impact a rí ní ìgboro? Kò sí. They are amassing this wealth, preparing for the next election. Wọ́n kó oúnjẹ pamọ́, oúnjẹ tó máa ju tó máa bàjẹ́. Instead àwọn ebi ń pa àwọn nígboro. Wọ́n kó oúnjẹ pamọ́ sí warehouses káàkiri. Wọ́n bọ́ǹdù owó pamọ́ sí warehouses káàkiri. Ẹ̀mí wọn sì ní inú ihò wọn ló wà. Ọlọ́run ti gbà wá, àwa ní ká gbára wa. Ẹ ṣé mà. Ẹ kú iṣẹ́ ọpọlọ sà. Ọpọlọ yín kò ní bàjẹ́ o. Lórúkọ Jésù Kristi. Ẹ ṣé gan sà. Ẹ jẹ́ kí n tún sáré kí màmá mi Princess ọmọ onílùú kò fẹ́ kó tú. Mo láìkí orúkọ yín yàn gan ni. Ẹ ṣé gan ni. Àgbáyé adalẹ̀ ọ̀, ẹ ṣé gan. Àmín. Bàbá wa Wàsíù Azeez àti mọ́mí èṣù bí yìí arówólò, ẹ ṣé gan, adúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin aráalé. À ń kí yín ẹ kú ìjókòó, ẹ kú àtàárọ̀, ẹ kú ìfẹ́ ìran wa ìran yín, ẹ ṣé gidigidi gan ni o. Àjọṣe wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run Elédùmarè. Ẹ ṣé. Ní pẹ́ mú ètò wá sí òpin, ṣùgbọ́n mo tún máa padà lọ síbi ọ̀rọ̀ ní ilé ìfowópamọ́ tó jẹmọ́ ti Èkó, kí lorúkọ bọ̀bọ́ yìí? Access Bank àbí? Access Bank at Wigwe pẹ̀lú Èkó bọ̀bọ́ tí wọ́n mú tí wọ́n tì mọ́lé yan. EMEFIELE. Adára fún yín sà. Ṣé inú mi dùn tẹ́ relate mọ́ Bernard Madoff ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó túmọ̀ sí pé Bíbélì sọ pé ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí n tètè ṣàlàyé kí n tó sọ nǹkan tí fẹ́ sọ yìí. Mo ti sọ pé kí Ọlọ́run kó jọ̀wọ́ kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere torí pé nǹkan tó bá yàn lọ́kàn jẹ́ ni, torí pé ìdílé ìran méjì ló ṣe kíni lọ just like that. Ó touch èèyàn gan ni tí kì bá ṣe pé àkíyèsí sí bàbá Bọ̀dé George, torí bàbá Bọ̀dé George wọ́n jáde síta, mi ò mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ sà. Wọ́n jáde síta. Yes, torí àsìkò wa ni mi ò bá play ẹ̀ láti lè jẹ́ káwọn èèyàn gbọ́ pé kò sí nǹkan tá a ṣe pamọ́ ní kọ̀kọ̀ tó bò níwájú Ọlọ́run Elédùmarè. Níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan. Níwájú Olúwa. Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan sà. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Ẹ̀rọ Ọlọ́run bá mi. Bàbá yan torí mi ò fẹ́ da yín lágàdá ni sà. Ọjọ́ mi máa play. Mo wà okay. Tó bá wà available ẹ lè play fáwọn èèyàn. Bàbá yan kò pẹ́ yes, ẹ máa gbọ́ sà. Ó jẹ́ kọ́rí Ọlọ́run kó bà mí sà. Kẹ́rù Ọlọ́run kó bà yín. Mo kàn fẹ́ gbọ́. EMEFIELE, yes. Bàbá Bọ̀dé George, ọ̀rọ̀ ni àwọn náà sọ bẹ́ẹ̀. Where is the faction? He was a bank man, a flop bank man. Ṣé ń gbọ́ sà? Bẹ́ẹ̀ni mọ̀. At the same time, we are Adeola. All of them
stupendously wealthy now. Wigwe, who became MD of Access Bank, immediately with the other young man left, has now established a university. He has the temerity to be advertising that university on CNN. Wigwe University. That's personally established by him. Where's the money? Where is his factory? Access Bank. What is the practice? They release dollars to them on monthly basis. They use the dollars. If it's at 1 to 100, they will get it through the mala to say 1 to 200. See that profit. What do they do with it? Who are the commercial people that really need it and get it? Most people get back to the mala. But no, you hardly will get from the bank unless you are. Is that commercial activity? So what they had done to this nation, they must all be invited for discussion. Because the rottenness started from that. And it's been going on for years. But it has exploded now on our faces. And what EMEFIELE did, have you ever seen any central bank of any country giving personal loan to individuals? Yeah. Are we mad? what was going on in his head? Commercial bank? You turn the central bank to a commercial bank. Central bank that should be responsible for your fiscal and monetary policies. He forgot. And then he had the temerity to say, I wanted to contest as president because he has stolen so much money. Bẹ́ẹ̀ni, mo ti gbọ́ clip yẹn náà tẹ́lẹ̀. Mo ti gbọ́ clip yẹn before mi mọ̀ pé nǹkan tẹ́ ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ni sir. Yeah, àwọn pípì wọn ní kí wọ́n Yorùbá máa ń pè yẹn wọn láǹkòrí Hausa. They have no. They turned actually too many things that our people have been doing, and they took clue from the leadership of violence. Nǹkan tí Donald Trump fẹ́ ṣe l'Amẹ́ríkà nìyẹn. And he was succeeding until a point. When the leadership is not following the rules, absolutely, when they arrogate absolute power to themselves, what's going to happen? It's going to affect every institution that's come right behind, that's following behind. Central bank was to monitor, regulate the national currency, regulate the national economy. I want central bank. Ṣebí ayé ìgbà kan, Babangida ló kọ́ bẹ̀rẹ̀, tán ní Babangida ló kọ́ print owó ní central bank ọmọ kó wá. Abacha and Adébẹ̀ also say the same thing. So why are you going to say that EMEFIELE is not going to be using central bank to fund personal people's private loans? Because there's no law. It's a zoo. And again, one stupid preacher on Nigeria and zoo. As a on Canada and you're calling your father's house a zoo. Is this man? This is an imbecile. That preacher, it took me and he don't go pulpit Nigeria to answer to shack off Nigeria on travel abroad comfortable. How many Nigerians how many Yoruba children? Long jáde long wọlé bó ṣe wù bó ṣe ń lọ yẹn tó wá ń délé tó wá ń sọ pé àwọn tó wà lábúrò ń pe Nàìjíríà ní zoo tí ó bá ṣe pé òun gan wà ní is one of those stupid idiots that are putting our people in bondage. Unless he's telling me that he's happy with the plight of our people, the majority of Yorubas living in penury. I want to say ní pé bẹ́ẹ̀ ní zoo because there's no law. The president will not just tell the central bank, the governor of the central bank, I need more currency. They might buy EMEFIELE because
but arrest you. There was a leak of an audio tape. Then it goes on, I can do so because I'm work but there's a deficit somewhere. Don't try to cook away. That is around where they were trying to cook the books. There was an audio release. What are we talking about? Is that a country? Say ordinary Benin Republic, governor, central bank governor, central bank one. Keep discussion commercial hello Benin Republic or Nigeria. Kato sọ pé around lọ sí embassy Saudi Arabia, embassy Kuwait, embassy Dubai, embassy America, embassy London, aben France. The ordinary Benin Republic, you will not hear that type of mismanagement, that type of lawlessness among those people. It's a zoo. All animals are equal. Some are more equal than others. The animal kingdom. So what do you call Nigeria? Again, pastor tó wàásù, pastor olóṣì tó wàásù ìrọ̀ yẹn tí ò mọ ìtumọ̀ nǹkan tó gbàgbọ́, tí ò mọ kankan tí ọ̀rọ̀ bímọ tí ìwé mímọ́ sọ, tí kò mọ̀ pé ìfẹ́ ni Ọlọ́run. Tó bá nífẹ̀ẹ́ mi, ó ní kó fẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ara ẹ̀ ló sọ. Who is your neighbor? Ọmọ ìyá àti ìtàdé yẹn ní ìkejì mi bí kò ṣe àwọn ọmọ Yorùbá. Ṣé ìgbà yẹn tó ń gbé yẹn ṣó ti dáa? And by the way, pastor, èèyàn mélòó ló ti bọ́ ládùúgbò? Owó tó fi mú flight káàkiri tó fi ń padà tó ń lọ káàkiri yẹn, èèyàn mélòó ló ti jẹun mẹ́ta ládùúgbò ẹ̀? Ọmọ èèyàn mélòó ló ti sanwó iléèwé ẹ̀? Aláṣẹ mélòó ló ti lọ sanwó hospital ẹ̀? Idiot. Now you coming on in the church, the same church that you're using to put our people in bondage and to bring all of their monies. Nítorí àwọn àgbà lọ́wọ́ Mary. Ẹ̀tọ́ máa sọ fún wọn pé òun tó ń jọ máa lè ló ń pe Nàìjíríà ní zoo. Èmi ọmọ kọ Yorùbá ni mí. Bàbá tèmi Isaac Fọlọ́runṣọ́ Òjó ọmọlé ẹjẹ mọ òkè sáà ní nígbàjọ. Máa ń láì kí tẹ bá ti kíra yín lọ sílẹ̀. Ìbàjọ́ ni ẹ̀mí ọmọ ọkọ Yorùbá. I'm calling Nigeria a zoo. Ilé bàbá tèmi ṣe zoo, ilẹ̀ Yorùbá kì í ṣe zoo. Orílẹ̀-èdè Yorùbá ni orílẹ̀-èdè Yorùbá jẹ́. Thank you. Gbogbo lé ẹ bá mi gbé gbòòsàlẹ̀ méje fún honorable. Yeah, because our people they violate the law. The constitution is not working. The law is not working. Wọ́n gbé tani Ọlọ́run, wọ́n kidnap ẹ̀ ní Ìbàdàn. Wọ́n gbé lọ sí láti a whole state. They crossed state boundaries and brought him to Ìbàdàn. No jurisdiction, no nothing. No lawyer is saying nothing in Nigeria. Àwa ní kì í ṣe zoo. Okay. Èmi àtọ̀hún ní ìwà tí mo wà láyé New York kẹ́nìkan á mú mi. New Jersey, ilé mi sí New Jersey. Ní ilé mi sórí bridge tó máa mú mi wọ New Jersey kò gbà mí 2-3 minutes, kò gbà mí 5 minutes. Ọlọ́run mo fi ṣe ẹ̀rí. Kẹ́nìkan á mú mi ní kí idiot kan kó pẹ̀lú ọlọ́pàá ní New Jersey. Kó wá dédé wá gbé mi ní New York. Wá dédé gbé mi lọ sí New Jersey from nowhere without my consent, without no. If you have a warrant, you have to come to New York and go to a court in New York, get your warrant to come and get me arrested in New York. Idiot. And then you kidnap somebody in Ibadan. Egbe ko Ibadan, egbe lo Ilorin. And then you see, and the judge is still able to hear those no fundamental questions asked, and you're calling me and you're telling me it's not a zoo. What else is it? What is this? They call themselves legal bigwigs. As a wigilari, my content to one wig. You kept somebody for 90-something days for a bailable offense that is recognized by your own person, by personal recognition. What you need like the post bond based on the allegations you gave him. You never released this guy out of jail for almost 90-something. What is the law? Where is the where is the law? Where's justice? By whole attorney general for 20-something years, not one person. A minister of justice. That's not a zoo. Where is the law? Tell me one. Let me see where the equity is. Where's the justice? And as the way the justice goes, so is the economy. If there's no law that keeps people without a fear,
la ṣe nídìí oṣó ta ṣe nídìí àjẹ́ Ọlọ́run mọ̀ create wọn ni ó ní àti ibi àti rere èmi ló dá wọn Ọlọ́run ní èmi ní ẹni àkọ́kọ́ àti òpin ìbẹ̀rẹ̀ òpin àti òpin gbogbo ire àti ibi òun ló dá wọn a máa parọ́ àjẹ́ máa fi halẹ̀ mọ́ wa a máa parọ́ oṣó máa fi pa tí wọ́n bá hùwà burúkú kí lájẹ́ fẹ́ pa ẹ́ múná tàbí oṣó ti fẹ́ pa ẹ́ jẹ. That's why if there's no law in a society, there's no punishment for your behaviors, there's no need, then people will have no fear. Nigeria has no, there's no fear among our leaders in Nigeria. It is a zoo. It is the animal kingdom. So I'm not surprised with what EMEFIELE is doing. I mean, later Agbola Yinka, èmi ṣì ń bọ̀ táwọn èèyàn wò pé èmi ti sọ ńgbà kan pé tẹ́ bá ní pé nǹkan ò ṣẹlẹ̀ rí láyé ní Nàìjíríà yẹn nǹkan ṣẹlẹ̀ ń sìn it's like the next thing tó bá ẹ̀rọ pé bẹ́ẹ̀ ó ti tán ni pé kò tún gbọdọ̀ sí nǹkan tó wọ́ sí irọ́ wait until the next one you see another innovation. Very innovative when it comes to bad and terrible behaviors. And this is on a progressive scale. That's how it's been going. Tàbá ní ká pèrè àjọ kò pé tó tàbá wà ní Nàìjíríà yìí kò lè dáa bí ó ṣe mọ́ lọ ni ṣùgbọ́n tàbá kóra kó ń bẹ̀ ta tún èrò ara wa pa ta tún ẹrù wa dì a ò ní ṣègbè pẹ̀lú àwọn eléyìí tó ló kó parun náà lọ kó parun tí mo mí ní pé ẹni ẹlẹ́yìn ló máa gbàlú yẹn àwọn Fúlàní ọkàn máa overrate everybody eventually ni wọ́n á sọ di Dubai. If you think they're not smart, they know exactly what they're doing. They will take over your father's houses, your land, they make you slaves in your own father's homes, and they turn it into Dubai, maybe even make you non-citizen. And what are you going to do after that? But at that point, it's going to be difficult for anybody to come out to override them. Wow. Ẹ kú iṣẹ́ ọpọlọ sà, ẹ kú iṣẹ́ ọpọlọ, wọ́n ń kí yín. Mo ń ka comment ìyàwó Amọ́dún ní àdéhùn. Mo rí comment Amọ́dún pé state méjì péré ó ti tó. Ó tó ní ọ̀dọ̀ lápẹ̀yàn láti Ìbàdàn, Ọ̀yọ́ state, ẹ̀ á gbé lọ Ìlọrin, Kwara, ibo ló ti jọra wọn náà, ibo ló ti ṣẹ̀. You know, they violate state rights, but even the governor in Ibadan should have been ashamed of that. Should be angry. You took my city, one of my state citizens. I didn't even know. Come on. Judge no question. It's a zoo. Ká fọwọ́sowọ́pọ̀ bá ṣe lè gbára ní ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa àtàwọn aṣíwájú wa ká kúrò ní orílẹ̀-èdè tí ó ṣe orílẹ̀-èdè wa. Mo dúpẹ́ mo kí àwọn ọmọ Yorùbá kú oríire k'Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ pé àwọn ọba wa náà ti ń tì wá lẹ́yìn. Bàbá ni bàbá ọmọ jẹ́ o. Lọ́jọ́kọ́jọ́. Ṣé tó mọ̀ ṣe pé tán táwọn bàbá wa bá yí padà lónìí tán láwọn tì wá lẹ́yìn tán fọwọ́ sọ ọmọ Yorùbá pé ká lè bọ́ lọ. Mo ṣe kábíyèsí o ẹ ṣeun o. Orí kádé ó pẹ́ lórí. Àṣẹ. Nígbà tá a pẹ́ lẹ́sẹ̀ ká ṣe ó pẹ́ lẹ́nu yín. Àmì àṣẹ. Ẹ bá ṣe bẹ́ẹ̀ àfàìmọ̀. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ sùnùkùn. Ẹ ṣé gidigidi gan ni sà. Ẹ ṣeun. A máa tó parí ètò wa. Ní àkọ́kọ́ tí n bá ti rí bàbá tí àwòrán wọn wà lẹ́yìn yíyan no. Bàbá Awólọ́wọ̀ ẹ mọ̀ pé no, ẹ tún wá dárúkọ bàbá Bọ́lá Ìgè. Ṣé rí àwọn méjèèjì yẹn tí wọ́n bá ti dá orúkọ wọn k'Ọlọ́run kó jọ̀wọ́ kó bá wa dẹlẹ̀ fún wọn. Iṣẹ́ rere wọn ó ń tọ̀ wọ́n lẹ́yìn títí láéláé. Bàbá Bọ́lá Ìgè àti bàbá Awólọ́wọ̀ bàbá Jeremiah Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀ máa ń láìkí àwòrán wọn ni inú mi máa ń dùn àtàwọn tẹ́ dárúkọ. Ìkejì ṣe rí nǹkan tí mo tún máa ń respect yín jù ni ẹ máa ń kí ara yín délé èyí tó túmọ̀ sí pé ọmọlúàbí ọmọ Yorùbá àtàtà ó jẹ́ ká mọ̀ pé orí mi máa ń wú ni tí n bá torí èmi gangan mi ò fi ìlú mi ṣeré mi ò fi báyàn ṣeré ó lẹ́nìkan tẹ̀yìn àti mímọ̀ mi ò ní dárúkọ ẹ̀ mi ò fẹ́ kó popular lórí ètò mi ó máa ń dìídì níbi tó mọ̀ pé mo fẹ́ràn ìlú mi dé ó máa ń dìídì dárúkọ ìlú mi ní ojoojúmọ́ torí pé ó fẹ́ kí n sọ̀rọ̀ ṣùgbọ́n mi ò ní dá lóhùn
bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà ẹ mo ní sọ̀hún mi ò ní dárúkọ ó ti bá ti rá ọmọ Yorùbá ọmọ àlè ọmọ ọkọ tí kì í ṣe ọmọ àlè tó máa ń fọwọ́ sí júwe rẹ̀ bàbá mo dẹ̀ gbàládùra pé nígbà tó bá wọ Ọlọ́run tí àsìkò bá tó tí a bá gbọ́ orílẹ̀-èdè Yorùbá àní fi yín ṣe àwátì lágbára lọ́wọ́ lọ́wọ́ àmì àti gbogbo wa lágbára Èdùmàrè gbogbo ẹ̀yin ará ilé náà ẹ ṣeun gidigidi gan ni ẹ ṣe wọn láwọn láìkè ètò wa then ìyá wa yìí mo kọ́mẹ̀ntì wọn yìí wọ́n ní nígbà tí mo mọ̀ pé yìí náà máa rí kà ní ọ̀dọ̀ tí wọ́n wákìlì gbàtọ́ mú wákìlì ẹni tó ẹjọ́ Fúlàní kíákíá kọ́ náà sáré lọ gbálẹ̀ ẹni tó àwọn tó lọ mú náà tó tì mọ́lé ẹ̀wá ní kì í ṣe zoo ẹ béèrè ìjà béèrè lọ́wọ́ ara wa ẹ mú èèyàn tó hùwà bàjẹ́ ẹ tì mọ́lé àwọn lọ mú fọlọ́pàá pé ẹni tó ń jíwa gbé nì ọlọ́pàá sì gbà wọ́n yí padà ẹ̀yin tẹ́ mú yàn tẹ́ mú afákọ̀ọ́lẹ̀ wọ́n pa tó bá fẹ́ pa wákìlì ó yẹ ká pa wákìlì ní oṣù mọ̀ wọ́n pa wọ́n tó mú wa fún òfin ọmọ Yorùbá kálẹ̀ mọ́ pọ́mọ olúwàbí ni wá àtẹ́lófin àgbọ̀ àwọn pípù yìí wọ́n bìlíìfù ní òfin kankan wọ́n ń ṣe tó pátápátá náà wọ́n bá wọ́n àwa làwa ń bẹ̀ ní gbogbo agbára lálò ẹ̀tún àti àwọn tó lọ mú wákìlì ẹ̀tún àti wọn mọ́lẹ̀ àwọn yẹn náà àwọn ọmọ Yorùbá wa ń sá káàkiri bọ́ ṣe fẹ́ gbà wọ́n lẹ̀ ikú mú ọ̀tún wa ń bọ́ sí tòsí òdodo wo ló wà nù bẹ́ẹ̀ that's a zoo mi ò dá pè níbi kankan Nigeria is zoo land. ọgbà àwọn olóòótọ́ èèyàn kan lè sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ ikú náà dẹ̀ fi ń bẹ̀ wọ́n wò. That's right. gbogbo tó bá ti jó lóòótọ́ tó ń sọ òdodo tó ń tú ìbàjẹ́ wọn ní hòhò sí hòhò síta fún aráyé tó fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́n ikú náà fi ń bẹ̀ wọ́n wò. Ọlọ́run ni ò pa Sunday ọmọ Adéyẹmọ ẹ jẹ́ ká mú láti bẹ̀rẹ̀ lọ ikú náà fi ń bẹ̀ wọ́n wò. ẹ ṣe gidigidi gan ni àkọ́kọ́ kẹ́ tó máa lọ ẹ jẹ́ kí n kọ́ dúpẹ́ ní ọ̀dọ̀ òkè ẹ ṣe gan ni ṣe rí ìyá wa Abíọ́dún ní ọdẹ yìí. bẹ́ẹ̀ni because wọ́n lè ṣe pé òótọ́ because àwọn èèyàn wa náà tọ́jú ẹ̀wọ̀n wà ń lé gbogbo ohun tá a bá sọ lórí ètò yìí wọ́n lè lọ àwọn náà lè check wọ́n lè fact check wa. I thank God for the backup and the proper information tí màmá wa ń fún wa. No, she's really this is an interactive session. Thank you so much, Mama Abiodun. I appreciate you. Odo agbeyin agbára Elédùmarè. Àmín àṣẹ. Gbogbo àwọn la yọrí síta yọ. Àmín. Ẹ̀mí ṣe lásán lágbára Ọlọ́run. Àmín o. Ayọ̀ ní fi yín tí wọ́n lè fi ire yín ṣàpínlé lágbára Èdùmàrè. Àmín Jésù. Àmín àṣẹ Èdùmàrè. Thank you. Wow. Ẹ kú gbogbo àwọn aráalé pátápátá ni wọ́n kí yín gan ni o. Ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín kò ní bàjẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ní àtẹ̀yìn náà mà. Ẹ ṣeun gidigidi gan ni. Ẹ kú ewu bẹ́ẹ̀ kí n tó wá sí ọ̀dọ̀ yín ẹ jẹ́ kí n kọ́ kí àwọn aráalé sà. Ẹ̀yin bàbá àti màmá mi gbogbo tí ẹ ti bá wa wà lórí ètò láti àárọ̀ mo mà kí yín o, a kí yín. Ẹ ṣe gidigidi gan ni. Mo yí sọ́tún mo yí sósì. Ẹ ṣe ẹ kú àdúrótì. Ẹ ní dánìkan ṣe ilé ayé yín o. Tẹ́ bá ń dáwọ́lé báyìí ó máa yọrí sí rere ni o lórúkọ Jésù. Ìjáde àti wọlé yín ó máa mú ayọ̀ àti ìbùkún jáde o. Àmín Ẹlẹ́dàá. Lágbára lọ́wọ́ Ọlọ́run àti ẹ̀yin àti èmi bí ó tilẹ̀ wù ká pẹ́ tó láyé àní fọwọ́ wa gbé kankan náà àwọn ọmọ wa sí. Àmín Kristi. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí kọ́lọ́run kó jọ̀wọ́ kó bá wa tù wọ́n nínú. Àmín Lord. Ẹ̀kọ́ pọ̀ gan nínú nǹkan tí a ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa yìí. Tẹ́ bá rí ó sì kù topic kan tá a lè lọ torí àsìkò a máa continue nínú ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ mẹ́jọ nígbà tí a bá tún dìjọ ṣe ètò pẹ̀lú wọn kọ́lọ́run kó jẹ́ ká tayọ ọjọ́ mẹ́jọ. Àmín. Ọpẹ́ kejì ó wá lọ sí ọ̀dọ̀ kí n tó lọ mọ́mì mi ìkan nínú àwọn tèmi ni ní orí ìkànnì yìí wọ́n máa ń ṣe alátìlẹ́yìn mi gan ni. Ọmọ wọn ó máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí lọ́la grandson wọn ó máa pọ́dún 10 à ń gbà ládùúrà láti orí ìkànnì yìí pé ó máa gbó máa tọ́ o
àti wẹ́ẹ̀lẹ́mọ̀ ẹ̀ẹ́dínmọ̀ àti lọ ẹ̀ olórúkọ Jésù yọ ọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa ṣe rere láyé lágbára Ọlọ́run bí òkìkí Obama ní 2008. Àmín yóò rogolo lágbára rẹ̀ ìmọ́lẹ̀ rẹ̀ ò ní wọ òkùnkùn. Àmín Jésù. Lágbára Ọlọ́run ayé gan á mọ̀ sí rere. Àmín Jésù. Ọlọ́run á ṣe ní ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé tó wà. Àmín Jésù. Àmín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi pátápátá ní kọ̀ọ̀kan mo dúpẹ́ ojú òní tì yín láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run àjọṣe wo ní bàjẹ́ Ọlọ́run kò ní jẹ́ kí n ra mi lọ́jọ́ yìí. Ẹ pè mí wá lọ sọ́dọ̀ bàbá mi ẹni iyì ẹni ẹ̀yẹ Honorable Dr. Moses Abiodun Ojo ẹ ṣé gidigidi gan ni sà. Ẹ ṣeun. Ẹ kú ìfẹ́ ẹ̀ràn wa. Ẹ ṣeun. Ẹ ní ṣe lásán lágbára Èdùmàrè. Àmín àtẹ̀yin náà. Gbogbo nǹkan tẹ́ ẹ ní tó ń dùn yín nínú èyí tó mí àti èyí tí kò mí kò ní pa yín lẹ́kùn lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmín Kristi àtẹ̀yin náà mà. Tẹ́ máa fi dàgbà tẹ́ máa fi dògbó tẹ́ máa fi kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run ẹ ní mọ̀kòrò láyé ẹ ní sunkún lágbára lọ́wọ́ Ọlọ́run. Àmín. Orílẹ̀-èdè Yorùbá nígbà tó bá dúró àsìkò tọ́lọ́run èmi àtẹ̀yin bó ṣe wù wá ni ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ ìgbà àti àsìkò. Má jẹ́ kó ṣe ṣe kò ní pẹ́ lágbára Olódùmarè kò ní pẹ́. Nígbà tó bá ṣẹlẹ̀ àdùnkì ń ṣàwátì lágbára lọ́wọ́ ẹ máa jèrè gbogbo àwọn ọmọ yìí o lágbára lọ́wọ́. Ẹ ṣeun. Màmá wa náà arúgbó Olúwa túbọ̀ bá wa ṣe kíni á bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn á jẹ́ kí ọjọ́ alẹ́ wọn kó dára ju òwúrọ̀ lọ. Ẹ ṣeun mo dúpẹ́. Ẹ ṣeun mo dúpẹ́. Mo kì í Ìyálájé mo dúpẹ́ fún again fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún mi àtàyè tẹ́ fi gbà mí. Ọlọ́run ló ń jẹ́ kí nǹkan ó ṣe ṣe Ọlọ́run ló sì ń fún yàn sọ ní bàtàbàtà bá a ṣe mọ̀ sọ yìí mi mọ̀ pé tìfẹ́tìfẹ́ ni ẹ̀yin yẹn wa ẹ̀yin olólùfẹ́ lẹ́fún mọ́ bá wa gbà ohun kan náà tájọ́ ń fẹ́ òmìnira orílẹ̀-èdè Yorùbá tí ìtẹ̀síwájú àlàáfíà àti ọrọ̀ tí yóò ti jọba lágbára Ọlọ́run kò ní pẹ́ dé mọ́. Gbogbo ìtàkùn gbogbo ohun ìdènà tó lè wà lọ́nà wa lọ́lọ́run Elédùmarè á bá wa mú kúrò nínú ayé wa náà Ọlọ́run á jẹ́ ká ṣe rere o. Mo kí ọlọ́jọ́ bí ọ̀la ọjọ́ àkọ́kọ́ 1st of March aládùúrà Ọlọ́run á jẹ́ kó síwájú nínú gbogbo dáradára. Ọlọ́run á jẹ́ kí igba ọdún kó jẹ́ ọdún kan fún á rógòlò láyé ayé ò ní fi ògo rẹ̀ wọ òkùnkùn lágbára Èdùmàrè. Kò ní jẹ́ ògo ìdílé nìkan á jẹ́ ògo orílẹ̀-èdè Yorùbá lágbára Elédùmarè. Àmín àṣẹ. Bá ṣe wí kí wọ́n ní tí ìwé ayé bá wí ẹ̀gbà ọ̀run máa ń gbà ní. Eléyìí tá a sọ kọ́lọ́run jẹ́ kí ó wọlé àṣẹ lọ́lá òótọ́ bí wa lọ́lá ọdún kan lọ́lá òótọ́ bá ṣe gbà fún wọn kọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ fáwa náà. Wọ́n á rọ àwọn èèyàn wa tó ń bọ̀ wá nílé lóko pé bẹ́ẹ̀ ṣe ń bá wa distribute àwọn ọ̀rọ̀ wọ̀nyí tẹ́yìn náà ń sọ fáwọn èèyàn tó súnmọ́ yín táwọn náà ń sọ fáwọn èèyàn tó súnmọ́ wọn. Mo fẹ́ kẹ́ máa wo àwọn programs tí Ìyálájé máa ń share pàápàá jùlọ nǹkan kan náà tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn aláwọ̀ funfun yìí Dr. Mike ló ti pàkíyèsí èmi sí àwọn àti Ìyálájé mo wo show wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n tó ti ń bá kan bọ̀ o àwọn aláwọ̀ funfun wọ́n tó ti ń bá mi bọ̀ bẹ́ẹ̀ sì tún fẹ́ kó wa lẹ́rù kejì ló fi pọn dandan ká jẹ́ káwọn ọmọ Yorùbá náà kàn tètè máa mọ̀ pé kíákíá tá a bá pẹ́ lórí èmi ọlọ́mọdé kíyèsí mi tó bá wa ń bẹ̀ èròǹgbà wọn ó tún ti ń yí padà torí rí nǹkan tó ń ṣẹlẹ̀ across Africa wọ́n tún ti ń pilẹ̀ ọ̀tẹ̀ lágbára Elédùmarè ọ̀tẹ̀ wọn ó tẹ̀ wọ́n rí. Àmín. Ṣùgbọ́n ẹ lọ wo àwọn programs tí Ìyálájé ti share ẹ jẹ́ ká fún káàkiri ẹ jẹ́ ká pàdé ní ọmọ ìjọ Ọlọ́run aṣọ wa jùgbọ́n náà lọ ẹ ṣé. Àmín ẹ ṣeun gan ni sà. Bàbá wa Ìmọ́lẹ̀ Yorùbá One èèyàn yìí ṣẹ̀mọ̀ ẹjọ́ ẹ̀yin tèmi ọjọ́ kan a máa gbé alàgbà Ìmọ́lẹ̀ Yorùbá One èèyàn yìí ni wọ́n ẹ máa bá mi ṣe kí ni a máa dìde ìrànlọ́wọ́ fún wọn ó yé yín ó yé mi ẹjọ́ torí Ọlọ́run a máa gbé wọn wá sí orí ètò bẹ́ẹ̀ ni mo sọ so ẹjọ́ so bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn ẹ ṣé gidi gan ni a ní rí jù báyìí lọ gbogbo ẹ̀yin ará ilé a máa fi orin tí a ṣe fún Honorable Dr. Moses Abiodun Ojo ní orí ètò yìí òun la máa fi ṣe kí ni
la máa fi parí. Thank you very much. Oh my, okay, màmá mi yan tí kí wa grandmother ọmọ lọ́jọ́ bí ọ̀la wọ́n ti ń dúpẹ́ o. Yes, ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. So bó ṣe rí nìyẹn. Mo mọ àwọn tèmi ṣe kí ni, àwọn tèmi wọ́n sì mọ̀ mí bí orin. Ẹ ṣé gidi gan ni. So ẹ bá mi kí handsome young man mi o. Kẹ̀jẹ̀ bá gbogbo lẹ́sà ẹ bá mi kí àdúrà náà àti grandma àti bá gbòòrò wọn. Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé. Thank you so much. Máa pé orin nísìnyí. Okay, gbogbo lé.